Ọmọ Ìbàdàn ni màmá Esabod. Ọmọ Àjàyí ògidì olú oníkànga àjípọn. Màmá Esabod. Àbọ̀dẹ̀rẹ̀ fún ìkẹ́kẹ́ta lọ́kọ́jú oṣù. Àwíkókó lójú Ọlọ́run. Àkíkàkà létí Ọlọ́run. Dr. Esther Abọ́dẹ̀mí Àgbàrẹ́ Àgàlẹ́ ológo àgbáyé, ògo Ìbàdàn, ògo ìlú Ìbàdàn, international blogger. Àgbà blogger veteran blogger, abiyamọ tòótọ́, Esther Abọ́dẹ̀rìn, Adétòkunbọ̀ ọmọ Fóyèkẹ́, Adétòkunbọ̀ àyànfẹ́ Elédùmarè, a máa ju ẹ̀ṣẹ̀ ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Màmá Esabod, akíkanjú obìnrin ló jẹ́, ológo tí kò ṣe é dá dúró, ológo àwọn obìnrin takuntakun, obìnrin tó fi ń ṣàdúrà fún obìnrin. Iyì rẹ̀ máa pọ̀, iyì rẹ̀ máa pọ̀. Abiyamọ tòótọ́, ògo pọ̀ lórí ẹ̀, ògo máa pọ̀. Adé ọba rẹ̀ lórí ẹ̀. Màmá Esabod, ọbabìnrin. Ipa pa ọ̀tá kò máa nìtẹ̀ ọ́. Màmá Esabod, ọmọ Fóyèkẹ́, àwíkókó lójú Ọlọ́run. Àkíkàkà létí Ọlọ́run. Tọ́lọ́run bá gbọ́, kí ni bàbá Ọlọ́run wá fẹ́ ṣe? Dr. Esther Abọ́dẹ̀mí Àgbàrẹ́ Àgàlẹ́. Ṣé ti gbọ́ pàbíyamọ tòótọ́ ní Aláṣàbí? Màmá tọ́jú màmá lọ, àgbà blogger o. Ìyá ìwé nation onírẹ̀lẹ̀, àṣàyàn ní ọmọ láàrin àwọn ènìyàn. Tá Aláṣàbí bá rìn músẹ́, a sì dàbí áńgẹ́lì. Kò tó bú màmá Esabod láti búra ẹ̀ síwájú, àbúrà ẹ̀ síwájú. Ó kó tẹ̀bí tàrá mọ́ra màmá Aláṣàbí. Àṣàbí ṣadọ́là, Àṣàbí tó ń ṣàìrò. Àfọwọ́ ọ̀tún bọ́mọ wí, á tún fi tòsì pamọ́ra o. Òkè fojú panirẹ́, kò máa kíta nínú kíta. Kò ṣeé pa. Kò ṣeé pa, kò ṣeé bú, kò ṣeé jẹ lẹ́sẹ̀. Bùnmi kí n lògo rẹ̀, bùnmi kí n lògo rẹ̀. Aláṣàbí ò ṣe é tán bẹ́ẹ̀ ni, kò ṣe é kọjú ìjà sí. Bùnmi kí n lògo rẹ̀, bùnmi kí n lògo rẹ̀. Ẹni bá dojú ìjà kọ Aláṣàbí ní ipò máa ní farare lọ. Bùnmi kí n lògo rẹ̀, bùnmi kí n lògo rẹ̀. Nínú ìṣòwò ni máa rẹ̀ dìtẹ̀. Má kí aláàárẹ̀ fún mi.
Hi guys, happy Sunday to you. Happy Sunday. Mo ti gbàgbé sùn lọ. Mo máa wò pé àlámù yẹn dẹ̀dùn ní 9:30 mo pause ẹ̀ ni o. Bó ṣe rí nù. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Tó bá jẹ́ èèyàn ni yóò fi àlámù yóò fi ṣèrègùn fún wa. Mo kí yẹn káàbọ̀ sórí ètò yín. Mo ní kóòdù o, ẹgbà mi bí n bá ṣe rí o. Mo ní kàtà o. Pẹ̀lú kàtà mi ọ̀nà mo lóògùn tí mo fi ń kí ọ̀rẹ́ tí ò fi yọ mí lẹ́nu púpọ̀. Bẹ́ẹ̀ bá bí mi pé òògùn ni sìgá mo fi ń kí ọ̀rẹ́. Sìgá ni kò yẹ mu sìgá pẹ̀lú rẹ̀ ṣùgbọ́n wèrè la fi ń wo wèrè lọ́wọ́, wèrè la fi ń wo wèrè láwa báyìí. Wèrè la fi ń wo wèrè. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Esabod. Ètò yóò ní pẹ̀bọ̀ tí bí tá máa yà ló máa ṣe díẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ orúkọ mi, èmi ni Adétòkunbọ̀ Àṣàbí Esther ọmọ Abọ́dúnrin lókè Ìbàdàn. Èmi náà ni ẹyẹ méjì ń gàṣà. Esabod tí ayé ní káwọn rí mọ́lẹ̀ tán ní kán rí mọ́lẹ̀ ṣùgbọ́n kò gbà ó ń jáde ni. Bó ti sọ pé social media yìí àfi tí wọ́n máa ní kò sí social media mọ́. Ibi lèmi ó dàgbà sí ní darúgbó sí. Ẹni tó bá fẹ́ kú ní kó tètè mọ́ lọ. Kò sí tí fi ń ṣe èèyàn. Mo kí lórí YouTube mi kàn wá rí comment lórí YouTube. Mi rí comment lórí YouTube. Mo wà lórí YouTube in case tí wọ́n bá fi TikTok yìí tó máa fi ń dààmú wa. Ẹjọ́ mi lórí Esabodofficial lórí YouTube. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ travel dé ní báwo ni bàbá Pòrò tó comedy one. Oh darling. Ẹ kú bí Nàìjíríà ṣe ń lọ. Nàìjíríà máa gbé gbogbo yín. Ṣáà ṣọ́ra, òbò gan ti ṣòro dó báyìí o. Òbò ti ṣòro dó o. Àní orúgun kìíní o. Tẹ bá gbọ́ ní tó ń dùn ló ń pààyàn. Òbò ní ń jẹ́ bẹ́ẹ̀. Àkúlé mọ́ bẹ́ẹ̀. Kárí ẹkú ń bẹ́ẹ̀. Bó ṣe rí nù. Ọmọlára àtúnṣe ọkọ mi mo rí ẹ, mo kí ẹ. Wà máa ta lágbára Ọlọ́run. Òkè òkè ló mọ̀ lórí mi lórí ẹ̀. Ẹ̀yin wo ló tún wà mẹ́ẹ̀? If not, comment is just popping up. Mo kí yín ẹ káàbọ̀. Number one, ntí a máa sọ báwo ni Alájà Muyibat Foley. That mother their mother ní kí ni ajá máa bá ti. Yóò pé torí tẹ mo ṣe fi Tolú lẹ̀. Torí tẹ mo ṣe fi Tolú lẹ̀. Ẹjọ́ mọ́ bá yí ara yín ló wà. Bí tẹ́ bàbá ara yín dé bí náà là wà. Nígbà tí gàbá bẹ̀rẹ̀ lójú yín, àwa náà là á dájọ́ fún yín. Ọlá mi Agoro or Igoro, Aigoro, whatever. Thank you. You're all welcome. Tí mo kàn ní ìdí lọ́dọ̀ yìí ni tapping. The more tí ẹ bá ń tap, ó máa ń jẹ́ kí page kò strong. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi ò kí n gbéṣẹ́ oníṣẹ́. It's only my job. Bó ṣe rí nìyẹn. Then mo ní kí n sọ fún yín pé TikTok mẹ́ta ni mo ti mú wálé, which I will show you on the email. Ta ló sọ fún yín pé tẹ bá block èèyàn. The same thing like on social media, on Facebook, on YouTube, even when they block you, I will show you how to report to TikTok. Kí ẹni tó yí ó ń gbéṣẹ́ yín tó bá block yín, you can still report TikTok. You will have to a TikTok account. Let me go to my email to see the confirmation. Because here's a way. That is why I follow the rules and regulations on TikTok, on Facebook, where woman sọ wípé kíni wípé ẹ má gbéṣẹ́ oníṣẹ́. It's stealing. Copyrighted work is stealing. They can damage and weaken your account. I will show you the email. Just like on lórí Facebook, they believe that especially àwọn tó ń jẹ́ hater fúnra wọn, not for me. They believe that pé mo ti, I will show you my email now. Pé àwọn ti block me. I will show you how you can report your content on TikTok. It's very easier for me because I have a copyright certificate and I have a trademark certificate. It's very easier for me. Like the way I'm doing my show now, I will be reporting some non-entities, some miscreants. YouTube gan ti gẹ́gbá lọ, mo kàn strike YouTube lọ níbi ẹni máa kú. Because again, you didn't share yẹn. Social media fún mi lówó, voice mi ló ń fún mi lówó. So ẹ jẹ́ kí n jèrè ní share. Tí n bá ti gbéṣẹ́ wá sórí TikTok mi or orí page mi,
you don't have any right to pick my work because you are using it maliciously. Maliciously. Create your own content. Mo dájú ní pé ká flag gan. Especially it's very easier for me, which I will show on my email, because if I'm reporting you, I always filing my copyright certificate. It's very, very easy. Mo sọ fún yín pé tẹ́ bá ní ìyá yìí ò fẹ́ ká yọ ọmọdé kó má dà, ọlá máa bá yé ọmọdé jẹ. Màá hun jégejége tí táwọn ọmọ tèmi náà bá wà lórí social media bá yé wọn jẹ. Nígbà bá ń complain nípa àgbàlagbà fẹ́ bá yé yín jẹ, ẹ ń fi paint kan tèmi ni. Màá bá yín já máa ru yín jégejége. Bí a kì í sọ ìṣípayá tí mo rí, especially the TikTokers, mo dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ déètì ní ìsílẹ̀ within 3 months tó máa ṣẹlẹ̀. But I won't say it because I'm a seer, I'm a prophetess, I see things, but I don't give messages. I don't give messages. Thank you, welcome. I can't see your comment on YouTube, but it's okay. It's okay. I can see that over 100 is watching me on YouTube. Bí ara bá ní gbogbo ènìyàn, ara ò ní ní yín. Inú kọ̀rọ̀ yàrá mi tó dọ̀tí, inú aginjù tí mo wà, ibẹ̀ mo jókòó sí tó wọ́n tí wọ́n ń bá mi. Ibikíbi tí o bá wà, ire àwọ̀ ẹ̀rí. Ọlọ́run á sọ ayé ẹ̀ di ṣúgà tí èrà ń wá ní kọ̀rọ̀. But ó ní nǹkan tí ó máa ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ò lè bùkún ẹ tó bá ní ìkà. Ká máa gbégbẹ́mù fún wa láìwó yẹn kò lè last. Mo rò bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nu mo fẹ́ sọ̀rọ̀ nípa though I saw their updates, whosoever talk about them, I don't talk to Baba, what they call it, Amona, Tete Mabo, whatever. I don't have his number, but his family rang me, okay? One thing tí mo máa sọ fún ẹ̀yin ọmọ tí ẹ wà lórí TikTok especially, tẹ́ bá rò pé in the name that you want to create a content, àwọn legendary kan wà tó jẹ́ pé ẹ tí ẹ máa wò mọ́ wọn lára wípé ǹjẹ́ bàbá yìí ò ṣe tí ò darí. I don't know him. Wọn ò dẹ̀ rán mi níṣẹ́. Ǹjẹ́ tí mo ti bá wọn sọ̀rọ̀ nígbà tí ọkọ àwọn single woman gbé iṣẹ́ wọn wá, mi ò ní, no, I just came back from UK, right? Mo ṣẹ̀ṣẹ̀ ṣe iṣẹ́ voice tí mo gbà ní mi tí ì bá wọn sọ̀rọ̀. Like I saw the article where they posted out on behalf of Baba, wípé whosoever that talk about them, Baba, my address is on Google. I don't scare. Mi máa lọ kóòtù bí ìgbà téèyàn lọ ju òyìnbó ni. Okay, but we still have to address it. Especially gẹ́gẹ́ bí ìṣèpáyà tí mo rí, whether you take it as a joke, she's scaring you, wallahi ta'ala, before October, àwọn tó máa kú lórí TikTok àpọ̀ tẹ́ máa rí recipes. Mi ní sọ ju ìṣèpáyà yẹn, ẹ lọ bèèrè lọ́wọ́ wòlíì mi tó bá rí wọn. Ẹ lọ bèèrè. Mo kì í ṣe kejì tí ìṣèpáyà yẹn ti ń wá fún mi. Just in the name that because you want to create content, you think you can step on people's toes. Bàbá yóò ṣẹgbẹ́ ìyá yín kì í ṣẹgbẹ́ bàbá yín. Bàbá, what is real name? Adelakun. Amona, take Amona. Wọ́n ṣẹgbẹ́ ìyá yín àti bàbá yín. Bàbá yóò dẹ̀ ní scandal. That is what I will never do. He's not a politician, and he's not your king that you think you can disgrace or humiliate or you can step on. The Petru Ingan Mushikba, you put Baba in church. One is, and he's a prayer warrior. He's a prayer warrior. But Baba Bang Bad Yuki by Timude, but in the Baba Yama Joey, a shade of my. Even would you change no fish no patapata. Now I will play their voice notes that I've recorded last week kí n tó lọ sí UK. Gbogbo iṣẹ́ kọ́ léèyàn máa ń ṣe. Wàláì, gbogbo iṣẹ́ kọ́ ni èèyàn máa ń ṣe. Gbogbo iṣẹ́ tó bá gbé fún mi kọ́ ni mo máa ń ṣe. Èèyàn máa ń give accolade, credit. Okay, Joseph Adébáyọ̀ Adélapọ̀ tó yẹ kí n sọ fáwọn ọmọ pé mo wà lórí live chat gan. Tó mo ní tí máa fẹ́ ṣiṣẹ́ yẹn mo fẹ́ kàn wá. Just let me put the voice note. Me, there are still number one gone. But I will look for that way.
Okay, can you see that I didn't even save their number? Esabod kọjá ẹni tó ń look for familiarity. In tó fi mú èmi tí mo ti pẹ́ nídìí iṣẹ́ going to 20 years bí n ṣiṣẹ́ pastor. Báwo ni ọkọ mi Sansi, thank you very much. Just be alert, you are one of the kini. Okay, ṣé wọ́n ló send the request bí a kò wà nísàlẹ̀ mi kàn fẹ́ kí screen yẹn kó divide. Okay, tẹ́ wà sálẹ̀. Let me just because sometimes woman divert. I love to use my voice to talk. I don't borrow voices as a veteran speaker and a blogger. Kì í ṣe ẹ rí pé mi ò store number wọn. I didn't stop the number. Let me put the voice note. Hello, good evening or good day wherever you are. This is Esabod. You can join me on TikTok on Esabodofficial and on YouTube on Esabodofficial. Either one of the two. I'm talking about the said case. Regards your father. Thank you. Gbogbo iṣẹ́ kọ́ lèèyàn máa ń ṣe. Èmi tí bóyá level. You can't be like me. It's me. That is why God is blessing me. You can never be like me. I can't say tí n bá fẹ́ pé mo fẹ́ sọ̀rọ̀ in the sense of pé mo fẹ́ create content immediately the case tó wà hot tí wọ́n sọ̀rọ̀ nípa èmi náà sáré tán. No, I don't work that way. I don't. But when it comes to politician, once you call yourself a politician, you can be 200 years of age. If you're a politician, no, I'm your better over. That is my concept. Going 20 years, what things you said also. Elibami Shure 2006 minus 2026. 2007 let me actually tell you the argument maybe social media. Kì í ṣe gbogbo tí n bá ṣí TikTok messages mi fún yín ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni wọ́n máa ń wá. Mo máa ń reply wọn ni go to baby's blogger. Má gbé iṣẹ́ rádaràda mọ́ àgbẹ̀ wa báyìí. I will not bring you up here kẹ́ máa hó bí ẹ̀rọ ìlọ́gì. Because you don't have the confidence to radiate to blog. You are not bloggers. You are speakers. You are miscreants. You are non-entities. Bàbá yìí, I think ó dàbí ìgbà tó ní wọ́n gbéṣẹ́ good women wá kẹ́ ẹ lọ gbẹnu sí. Wọn ò tí ì bí ìyá aláya yín tí bàbá yìí ti ń kọrin. Wọn ò tí ì bí father to father bàbá yín kí bàbá yìí tó ń kọrin. How can just a bastard, daughter of his, regardless, where's the decorum? Báwo wọ́n ṣe train yín nínú ilé tẹ́ tán ti bí yín, ìyá yín ò train yín ló jẹ́ pé ìyá yín náà jùdí bálabàlà lórí TikTok. Ìyá yín lẹ́kọ̀ọ́ ilé rárá. Gbogbo tẹ́ǹdẹ̀ ṣe ẹ máa jí ẹ̀ àfi tí ò bá sí ọba Ọlọ́run lókè. Àfi tí ò bá sí ọba Ọlọ́run lókè. Nígbà míì, you can't say in the name you want to treat a content. Bàbá yóò fàdíyà náà. How can you believe in Tommy Ewaso? Likewise myself, how can I believe in that family Ewaso? But sometimes you give a pedigree. You give an accolade to whom that deserve it. Wọ́n kọ́ ló bá yé yín jẹ́ ní Nàìjíríà. Bàbá Adélakùn tó ń ṣe Arewa, I don't know. Gbogbo yín lẹ mọ̀, maybe I play part of the music so you'll be able to know Bàbá tí mò ń sọ. Do you know the meaning of music? Àwọn tó ń kọrin yẹn tí gbogbo yín. Do you know the meaning of music? Ó máa ń ease depression. It's not about them, the singers. It's about you that you are hearing the music. It eases sickness. It relaxes brain. Àwọn ìyá mi máa ń jíjó bàbá yìí táwa náà dẹ̀ ń jíjó. One stupid bastard daughter of that dad. In the name you want to collect money, in the name you are looking for a donation, everything really cool bàbá yẹn. Am I not on YouTube at all? Maybe I should switch off the YouTube. Àbí mo bóyá ó lè wà ní private and I don't know.
Let me check my YouTube if I'm on. If not, I switch YouTube off. Because I can't see any acknowledgement or whatever. Ẹ̀yin ọmọ ẹ̀sìn, gba ọdún wọn bí yín. Àti ẹ̀ ń gbọ́ blogger to blogger tẹ́ ń bá jà speak. Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ dájúdájú pẹ̀lú agbára àṣẹta fún mi Ọlọ́run á fi àwọn ọmọ yín á fi dààmú yín lọ́jọ́ alẹ́. Àwọn ọmọ yín máa pa yín lẹ́kún ní ọjọ́ alẹ́. Èmi pé mi ò ṣe yé mi ohun ojú kankan nínú yín. I'm not in loyalty with anybody. Gbogbo iṣẹ́ kọ́ lèèyàn máa ń ṣe. Lẹ́ẹ̀ṣẹ̀ ní gòkè lẹ́ máa rí wàhálà. Gbogbo iṣẹ́ kọ́ lèèyàn máa ń ṣe. Ẹ ti ewu orí bàbá yẹn. Ẹ wo iye ọdún tí bàbá yẹn serve as an army nínú sójà to protect you Nigerians. Níbo lẹ́yìn wà? Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ẹ̀nì dàgbà. Gbogbo ẹ̀yin ọmọ tọ́mọ yín máa pa yín lẹ́kún. Ẹkún orí social media. Gbogbo iṣẹ́ kọ́ lèèyàn máa ń ṣe. Tí iṣẹ́ yẹn bá intrigue mi ni, màá ti play gbogbo voice note. Regardless what. That girl with a psychiatric problem came out. She came out. The Ben well why she's 38. Kí ni garanti pé máa rọ́mọ bí? Kí ni garanti pé máa lọ́kọ? With that attitude of her. So I will come back to that topic. I'm not going to talk about Ayewa Adelakun. I will talk about Mide Martins. I will talk about I'm going to remember Sarafa, what do you call it? Sheriff. Tí wọ́n àwọn tí wọ́n pa ní Ajiran. Ní manners. Bẹ́ẹ̀ bá fi owó yẹn kó nǹkan jọ, owó yẹn ló máa pa yín lọ́kùnrin lóbìnrin. Àwọn iṣẹ́ kan wà you don't go near it. You give the accolade to whom to deserve it. How will you feel at the age of 80? Kọ́mọ yín pa yín lẹ́kún tí mo dẹ̀ mọ̀ pé gàrà tó ṣọ̀ ní agbára ṣẹ́ta ni. Ọmọ yín máa pa yín lẹ́kún. It's not everything that you see on social media. No true. Just because you want to collect a donation. But at the end of the day, and collect a donation. Yeah, Jane. Yeah, Jane. Me we be come ribe. Me a date of my goddess. So now, to the voice note along there. Yeah, because I saw Mide Martins. We all know Mide Martins. That the actress. Okay. Ó ṣe show mo rí film to release very emotional film. Ìyá part 1 and part 2. We expecting the part 3. Part 3. Film yóò gbọ́dọ̀ end by. Film tó ṣe gbogbo èèyàn ló lò experience. You broke down, you were depressed. Ipe ìgbà tó ń dọ́mọ mẹ́ta tó bàbá wọn sí níbẹ̀. Story oríṣiríṣi. You cannot compare your own story with my story or with the people that are watching me. Everybody have different stories. According to the law, I'm going to the adult. Thank you, Honorable Atuba. I'm going to the adult, right? They can make the decision. Nobody can decide for them. No matter to be momenta. Hello, we show you. Release part 1 and 2. Film is the best film of the year. It's so emotional. There's lots of things you can learn there. Bàbá dá ọmọ yẹn sílẹ̀. Bí èmi tí mo sọ bí ìwọ tó ń wò mí ló lè experience ẹ̀. Stage kan wà téèyàn lè forgive ẹni tí ò tọ́mọ. Stage kan wà téèyàn lè forgive ẹni tí ò tọ́mọ. Ó pín sọ́nà méjì. Okay, you are waiting for the part 3 of that film. Because the single parent why will film here? Oh, I'm going through this. But the fact that you see Baba yẹn ti ṣe mistake. I'm not talking about the law now. Ó dá àwọn ọmọ yẹn sílẹ̀ when they were young, the 3 girls. You disappeared. Ó ní ó wá jíjẹ, ó wá mímu ni. Kí ló ń ṣe YouTube? Let me see. Am I online on YouTube? I'm sorry, please. Just let me check. Olówó wá jíjẹ, ó wá mímu lọ. You are within Nigeria. Let's say even you are outside Nigeria.
will that stop you láti béèrè àwọn ọmọ yẹn láti send owó tí o pé jíjẹ àti mímu you been selfish there. àwọn ọmọ tó wá ń jà ní ìsìlẹ̀ ìgbéra yín lọ sí bàbá yẹn. I'm not cursing you the actors that acted the films. I'm talking in reality. No circumstances. You can hate the mother. You can reject the mother. Children are valuable things in the sight of God. Ìgbà tó wá dé táwọn ọmọ yẹn ti wá dàgbà tán ti graduate tí Mide ti tọ́jú àwọn ọmọ yẹn. Ibi tí Mide ti ṣe mistake ni wípé I don't know the reason to no come and máa yẹn kiri in that film. I don't know the reason. Ẹ lè búra yín but I don't know why she is attacking the man. Ibi tí film yẹn ti tó ti kọ sẹ́yìn. Because ẹni tó bá pààyàn definitely wọ́n máa pa. So mi ò bá idea ibẹ̀ yẹn. In tó yẹ kó fi na máa yẹn ni kò ju in tó yẹ kó fi na máa yẹn ni the sources of your children. And you make sure you prevent your children, they don't get closer to the man. Comment you on Biba in a been commenting on the screen. Thank you, everybody. Please, I need 5K. You could jiji loma buy. Olórí burúkú olùṣì tó wá tọ́jú you need 5K. Wàláì 5K yẹn ó máa fi gbọ́ ọmọ sí. Ó fi ra pósí, ó fi ra ẹ̀rùn. Ṣé o ṣe àtọ́pẹ́ mi èrè comment wá ń tọrọ owó lórí platform mi? Let me block you. Oh yeah, then let me report your account first. Kò tẹ̀ síbi tẹ̀ tí ń tọrọ owó lórí YouTube tó ń tọrọ ayé yín ti bàjẹ́ o ní rí bá ti ṣe ẹ̀nà lọ́lọ́ ń gbà inú lórí burúkú lazy Egypt professional beggars olówó péré ẹ̀ ní Olútóyìn kìíní kan ò ní ṣoríire ó tiẹ̀ ṣoríire náà ẹ yé máa fún wọn ní owó unless they are your supporter. You don't give people that doesn't support your content. You work for me, I work for you. You work for me, I pay you to buy data. Àwọn ọmọ yìí ti kọ́lé mọ́ yín lára gidigidi. Ṣé ẹ̀ kí n wọlé yọmí? Tí kan bẹ́gà kan, ó ń tọrọ owó ló ti kọ́lé méjì ní díẹ̀. During our confession. Now, ó wá gbé pé bàbá yẹn ti padà tó ti mọ́lé ẹ̀. Ó ní kó máa attack ẹ̀, kó máa kidnap ẹ̀. Mi ì mọ reason tó fi ń ṣe yẹn. If you can tell us your part 3. I want to know the reason. Why do you want to kill him? It's not involved in upgrading or commenting on the phone. Right? Thank you, everybody that joins me on this thing. Regardless, bó o bá jẹ oúnjẹ ọmọ yẹn gan, ó máa kóró mẹ́ ẹ lọ ẹnu wọ́kùnrin. Tó o bá jẹ tọmọ yẹn bá mẹ́ ẹ, o ò ní tọ́jọ́ oúnjẹ yẹn máa kóró. To bring up a child is not an easy task. Ṣé nígbà tó ọmọ bá sick tó ń admit ẹ̀ ni there is nowhere to find the father. Ìfẹ́ la fi ń bímọ. Ìgbàlè wà kí yẹ gan kó tiẹ̀ bá tiẹ̀ jẹ́ gan. Ọmọ tó jáde látòrí àtọ̀ ẹ̀ is your responsibility. So ibẹ̀ yẹn tó ti ibi tí fíìmù yẹn I don't know what you are going to portray to the public by attacking the man, the father. To fear attacking Baba, you can kidnap a You don't need that. That is wickedness. You shouldn't have involved that part. You can't. Now, being a spiritualist, lots of similar cases like this. How are you, Mary Jane, on YouTube? Love you. There are lots of cases someone go from spiritual. I'm my mama suku. Kódà ìgbà tí imagine dárúkọ country, let me use America. Teacher ni bàbá àtìyá ní Nigeria. They wọ́n ní ọmọ mẹ́ta náà làwọn náà bí. Bàbá yẹn wá ní pé jẹ́ kí n lọ sí ìlú òyìnbó. Ó sọ fún ìyàwó ẹ̀ tó ń ṣe teacher. Jẹ́ ká ta ilé tá à ń kọ́ yìí. Mo promise ẹ pé tí n bá dé ìlú òyìnbó, odidi ilé la máa rà. Ìṣẹ̀pẹ̀ṣẹ̀ kan náà àwọn méjèèjì gan ṣe.
wọ́n dẹ̀ ìyá gan ló nílẹ̀ but wọ́n jọ kọ́lé ni ìyá talé wọ́n gbé kéèsì yẹn wá bá mi ní o kì í ṣe kéèsì spiritual ni wọ́n gbé wá bá mi eventually nígbà tó wọ́n rí website nítorí pé my child return back to me torí ó wá pè mí láti ṣàlàyé ìyá sponsor bọ̀bọ̀ wá sí UK obìnrin ayé ìyá yẹn for 40 good years ó dẹ̀ ṣe wà ní UK dé sí náà kò sẹ́ńdì owó sáwọn ọ̀rẹ́ wọ́n dẹ̀ ti talé ìyá ní yàrá kan làwọn múùfù sí wìdí òkú tó bá dé UK tó bá ṣiṣẹ́ á lè máa sẹ́ńdì owó kó ń tẹ̀lé kó ní yàrá kan pẹ̀lú ọmọ mẹ́ta. Men are wicked ẹ̀yin olórí burúkú obìnrin kan náà wà o ẹ̀yin olòṣì àti láàrin ìbí mi pa náà pé tí má tó rí kíyà yẹn sunkún tẹ́ ẹ̀ tọ́jú ọmọ tẹ́ máa dà mọ́lẹ̀ in tó burú jù ní kóbìnrin dà mọ́lẹ̀ fọkùnrin in tó burú nílé ayé ní kí obìnrin kó dà mọ́lẹ̀ fọkùnrin ọkùnrin yẹn lọ́wọ́ mi yes bàbá gidi wà ó lọ́wọ́ ẹ̀ mọ́ ìyàwó tó bá fẹ́ ṣó máa lọ́wọ́ mi ìyàwó tó bá fẹ́ ń kọ́ ṣọba wo obìnrin we are overprotective tá a bá sọ pé òkè èmi ìlè kọ́ ọmọ mi lẹ́fọ̀ọ́kùnrin kódà ibi tí n bá ti lọ fọ́kọ gan ìmọ̀ ṣọ́ àwọn ọmọ mi lọ́wọ́ lẹ́sẹ̀ ni bọ̀ kí obìnrin bí irú kan tí ọmọ ẹ̀wé ní big brother àbí nǹkan tó ń pariwo yóò fẹ́ pé mo wọ́n ọ̀nà ẹ̀pọ̀ tó bá tún jáde máa gbà wá takulẹ̀ ó sá lọ ni kò sí bó ṣe lè dá mọ́lẹ̀ fọkùnrin ṣé kò ní fẹ́yàwó mi ṣé yàwó tó bá fẹ́ yẹn máa fẹ́ràn àwọn ọmọ tó dà sílẹ̀ yàtọ̀ sí pé kò fẹ́ràn gan yóò tún lo kádàrá wọn kódà yóò tún ṣe kíni a tó tún lè lo kádàrá wọn a máa wádìí pé àwọn ọmọ yìí o irú ọmọ wo ni wọ́n o ṣé ọmọ ológo ni wọ́n o a tún gbọ́ wọlé orí àwọn ọmọ yìí náà lórí burúkú obìnrin. Don't get me wrong the father is a father bàbá gidi náà sọ pé ò lè kọ́ ọmọ mi lọ bàbá tó lọ́ọ̀fù ọmọ ìlú máa sọ pé ò lè kọ́ ọmọ mi lọ bó tó máa níyàwó yóò ṣe bí bàbá ò lè ṣe bí bàbá bẹ́ẹ̀ ni yóò ṣe bí ìyá kò lè ṣe bí ìyá ìyẹn bọ́ sẹ́gbẹ́ kan but ibi tí Mide ti bá fíìmù yẹn gẹ́ ni pé èmi náà yóò gbà tán ti gbé máa yẹn lẹ́kìnní tó ń lọ kidnap ẹ̀ tán nà ibi kan sẹ́yìn pé àbò ní girlfriend ń ta ni àbò níyàwó ń ta tó fi ń na bàbá àwọn ọmọ yẹn torí kó gbọ́ pé ó ti return back ó ti ń béèrè fáwọn ọmọ which is totally wrong you need to make a correction on that because ibi tó ń sọ yẹn gbọmọ báwọn ọmọ sí wọn ò lọ́pọlọ wọn ò ní brain they can make use of it and when a child is over 18 they are old enough to make a decision kò sí ìyá kankan tó ń sọ̀rọ̀ fọmọ kò sí ìyá kankan tó ń kọ́ ọmọ pé má rí bàbá rẹ̀ it's totally wrong o tún jẹ̀bi níbẹ̀ because àwọn ọmọ yẹn they won't be able to concentrate in school that's number one then number two ojú àwọn ọmọ yìí ò fọ́ from age 4 they are picking where's my dad especially tó ń lọ ṣe sleep over nílé ọ̀rẹ́ wọn tó ń rí bàbá ọ̀rẹ́ wọn tó ń rí bàbá ọ̀rẹ́ wọn tó wá ń gbé wọn ní school àwọn ọmọ yìí ò ní sọ nǹkan kan tó bá dé inú ilé but they are not happy they are not happy wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní accumulate you don't need to tell your child they do study they knows everything they knew what is going on in the house in tó máa ń depress àwọn ọmọ yẹn dẹ̀ jù ní pé tó máa rí bàbá ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ wọn ní school tó ń gbé wọn jáde ọmọ yẹn máa cold where's my father but they won't ask the mother whether you tell them your dad is not in your life. I'm telling you, let me tell you a story. My son Samuel, when he was 7 years, according to the law in abroad, father must be accessible to their children. Oh, boy,
o gbọ́dọ̀ sọ fún bàbá pé kó máa rọmọ nílùú òyìnbó. Even nǹkan kí bàbá yẹn wà violent kó máa ná obìnrin yẹn gbàgbàgbà, the least tó máa ṣe ni pé they will appoint a social worker. Pé ok àwọn ọmọ mi ó máa ná mi gan kankan, wọ́n ní ok kó àwọn ọmọ yẹn pàdé ẹ̀ ní center, wọ́n ti sọ pé kó pàdé ní police station, wọ́n ní sọ pé kí bàbá máa rọmọ, bẹ́ẹ̀ ni wọ́n ní kí ìyá máa rọ nílùú òyìnbó. Wọ́n máa ń gbé yẹn lọ sí court, wọ́n máa ń gbọmọ lọ́wọ́ ẹ̀ nítorí ẹ̀. So when my son was 7 years of age, meanwhile bàbá yìí mo ti gbé lọ, then I was not rich, I would say. Mi ò rich náà nísìnyí o, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá bá béèrè owó lọ́wọ́ ẹ̀, bí má ti pé owó school ọmọ kò ní dáhùn. Màá dẹ̀ rí ní orí fídíò party ní Dublin, a máa ná bọ́ndù owó fáwọn yẹn, which is over depressive, okay? Ó wá happen pé Eastern tó bá fẹ́ rí inú ìwé ọwọ́ ẹ̀, torí ìwé ọmọ tí mo bí ló fi gbà wí. Ìjọba ní pé òkè àwọn ní lẹ́tà lọ́dọ̀ látọ̀dọ̀ ìyá ọmọ yẹn o pé òun san maintenance gbogbo lọ sí kóòtù ló ní kó máa san €15 tó bá ti san bí oṣù kan báyìí kò ní, tó bá san bí ẹ̀mẹ́ta báyìí ní orí mọ́ kò ní san. It's not that he doesn't have the money, ó ní owó yẹn, but majority of the father want to punish the mother, that's all. Nígbà tí máa kó bùkátà ọmọ lé ẹ lórí, bó ló ṣe lákòjò, bó ló ṣe òrógolo. Bó ṣe máa ń wo ẹ̀yin olórí burúkú tó ọ̀pọ̀lọpọ̀ tó máa wọ́kú lórí TikTok yẹn, tó máa gbé kíní wá ṣèbí ìyá ẹ̀ ni ṣèbí bàbá ẹ̀ ni, ẹ kó ṣe lọ. Kí lẹ mọ̀ nípa ìrírí ayé? Kí lẹ mọ̀ nípa ìrírí ayé? Tí ò bá dẹ̀ ti sán máa sọ ni. Ó wá di gẹ́yìn ó wá dé. As usual, ó fẹ́ gba lẹ́tà, ó fẹ́ rí ni o after 2 years. Kí n jọ mo ní ó fún wa lówó. Kóòtù ní kó máa san €15 fún àmì igi òsán. Ó ti san lẹ́ẹ̀mẹ́ta òsán mọ́. Mo ní and again, ó máa ń kó àwọn kéékèèké lọ gbá bọ́ọ̀lù lórí field. Ibi tó ń gbé sọ́dọ̀ mi ò pé 15 minutes o. He was living in Lucan to lay sleep. Kò pé 15 minutes o. Ṣé pé mo dẹ̀ máa rí gbogbo ẹ̀. Mo ní olómọ ọkùnrin, ọmọ yìí 7 ni, dàwọn pọ̀ kan. Olóhùn gbọ́ kó wá gbé. Gbà tó wá di pé kí n fún òun ní lẹ́tà pé òun san maintenance kí n parọ́, so wọ́n lè rí ní òwe ẹ̀. Gbà tí mo á nù lọ́rọ̀ yẹn tán, pé ṣé o rántí jọ́ tí àwọn ọmọ yẹn wà ní 5, 6 tí mo ní kó wọn lọ sílé ọ̀dọ̀ ẹ̀? Pé mo fẹ́ travel lọ sí Italy gba ìmọ̀ ń tajà. Mo nígbà tí ó dijọ́ kejì ló ti ń pè mí pé kémi wá kó àwọn ọmọ yẹn kẹ́nìkan wá kó pé torí ẹ máa ń mu gbó ń bí. Mo gbà yẹn mo dẹ̀ bẹ́ ewé gan go ajá. So you sacrifice your children for igbó. Adájọ́ irọ́ tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà yín ò lè làṣẹ. Òkè lẹ́ẹ̀ máa wo Esabod wàláhì. Ìyẹn lẹ́ẹ̀ máa wò Ọlọ́run pẹ̀lú ẹjọ́ ọ̀rọ̀ tẹ máa ń dá. Eventually, mo ní kọ́rẹ́ mi kan lọ bá ní mínúùtì làwà, mo ní kó lọ bá yẹn káwọn ọmọ yẹn pé máa dé títí ọ̀tún la torí igbó kò lè máa ń lọ. Kí ló fi ṣe? Ó mọ̀ pé mo lọ rajà ní kí n lè sáré máa bọ̀. Some men are wicked, they don't want you to be successful and they use your children to punish you. They will use your children to punish you. Bí mo bá náwó láwọn ọmọ yẹn lórí tó ń sanwó school tó ń ṣe òyìnbó ló ṣe fẹ́ láṣọ, of course yà láṣọ lára ṣáà ní ni. Kódà ń ta nǹkan ni wá kọ́mọ lè lọ léèwé wọ́n dẹ̀ ní bàbá láyé. Bukiyo hey darling. Now bó ṣe fẹ́ gba lẹ́tà mo ṣàbá kọ́ ṣàmù ìwé ò ní oríire kì í ṣe oríire. Ìwé ẹ̀ náà kí wọ́n á fi ṣe yóò fi dá company lẹ̀. Ìwé ò ń ṣe oríire. Mo bá kọ́. Ó wá fẹ́ máa lọ wá yọ €20 lápò. Ó wá fẹ́ fún son mi 7 years which is now 30 years. Ọmọ yẹn bá sọ, ó ní I don't want your money. Mi ìdẹ̀ mọ́ ọmọ yẹn san kankan. Mi ìgbòho ẹ̀. Èmi wà lórí bẹ́ẹ̀dì as usual, òun dúró. Meanwhile, ọmọ yẹn pé I don't want your money. I don't know your house. Have you ever brought me to your house? Ìgbà yẹn ló mú ọmọ yẹn lọ o.
tí mo sọ pé tún ní kí n wá kó wọn páwọn ọmọ gbó. I don't know your house. I don't know your date of birth. I don't know your mother. I only know that I have a dad that calls Richard. Tó bá sọ pé it's not my fault, it's the witches in the family that is affecting me. Àjẹ́ ló yọ̀ ń lẹ́nu, ọmọ yẹn ò gbọ́ owó yẹn. Tí ọmọ kékeré fi sọ yẹn, ọmọ yẹn wá depressed. Torí wọ́n rí bàbá àwọn ọmọ wọn ní school. Ẹ̀yin ọkùnrin ẹ change o. Irú àtòrí pé tẹ́ bá fi ọmọ dá obìnrin, àwọn obìnrin yẹn máa ń ṣoríire, orí ọmọ máa ń pèsè. Ọkùnrin tó máa ń tọ́jú ọmọ, orí ọmọ máa ń pèsè. Lẹ́sẹ̀ pé single parent, à ń ṣe bẹbẹ, à ń ṣe tó dá nínú ayé. Orí ọmọ máa ń gbàdúrà fún yàn. You might be thinking you are punishing the mothers. No. Yọ àkójọ wo ló wá ní? Òbí ẹ lérò wọ́n tó tọ́jú ọmọ. Àṣeyọrí wo ló ní? Èṣù agbowó yẹn lọ́wọ́ ẹ̀ ń kà. Wọ́n á fi ṣe fàájì. Wọ́n á fi ṣe fàájì. Ọmọ náà kà. Ǹjọ́ tọ́mọ yẹn sọ ọba ẹ̀mọ 7 years ní lánàá ni. That means pé ní classroom there, they were not happy when they were a baby. Torí wọ́n rí bàbá wọn, wọ́n rí bàbá tó wá ń gbà wọn. You are not punishing the mothers. So fíìmù tó ṣe yẹn, you need to correct. O ní láti fún wa ní excuse fíìmù yẹn tó fi hàn tó o ní láti attack ẹ̀. O lè bú kówó náà sọ̀rọ̀ sí pé ò bá mi tọ́jú ọmọ. Wọ́n ń gbé bàbá yẹn wọ́n lọ ń nà wọ́n kidnap ẹ̀. O bá story yẹn gẹ́gẹ́. It's like ọmọ pé fíìmù tá a bá ń wò, a máa ń kẹ́kọ̀ọ́ níbẹ̀. Àwọn ọmọ òṣì dẹ́ nìyí, àwọn ọmọ sìn yìí, àwọn ọmọ TikTok, àwọn ọmọ tap, wọn ò ní ọpọlọ. Ibẹ̀ yẹn kò yẹ kó orí pé nìkan sọ pé òun náà pé ó wà tó fi ń ókè náà. Ó wá gba, ó wá sọ fáwọn ọmọ yẹn, wá ń sun ẹkún. Tí àwọn ọmọ yẹn ti di géńdé, wọ́n ti graduate. Wọ́n wá láwọn fẹ́ rí bàbá. 2 things. Kò sọ́mọ tó yé ti bàbá ẹ̀. Sórí ọmọ tó kó lọ yẹn, ìyálájẹ́ kọ́tù, how you darling? Sórí àwọn ọmọ tó kó lọ yẹn, wọ́n sì máa rebel. Torí kò sí love, kò sí bond láàrin wọn. Àwọn yẹn, wọ́n rí pé bàbá yẹn ti kọ́lé ni ó ti wà okay ní. Wọ́n ṣe kó lọ. Oh, Scorpio, ìyálájẹ́ kọ́tù, love you darling. Torí wọ́n máa rebel. Torí wọn ò dàgbà lọ́wọ́ bàbá yẹn. I'm telling you on battery. Kò sí love láàrin wọn. There is no trust. Secondly, ìdá àwọn yẹn sọ pé àwọn ń lọ, it might not be natural. Wọ́n fi ògùn bí sórí ìyá tí mò ń sọ lọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ṣe tán máa ń sọ pé táwọn obìnrin yẹn máa wá ń bá wa tá à ń ṣiṣẹ́ spiritual. Wọ́n á tọ́jú ọmọ báyìí. Àwọn bàbá yẹn jẹ́ màmá fún ìlú fa wọn. It might not be natural. Sórí yẹn gbọ́dọ̀ wọ pattern. Mo tún fún ẹ ní hint nìyẹn. Ó kú iṣẹ́ ọpọlọ tó gbé kalẹ̀. Ó máa tí ìyá yẹn wá sọ fún mi tí mo sọ pé ọkọ ẹ̀ gbé ní UK for a very long time. Kí ni mistake tí ìyá yẹn ṣe? Ó lè tún ṣe mistake. Ọmọ dàgbà. Again, sọ country yẹn mọ̀ yẹ kí n mẹ́sẹ̀ ní yẹn Canada ló ti ṣẹlẹ̀. Ìyá yẹn náà wà Nàìjíríà, àwọn ọmọ yẹn ti dàgbà, wọ́n ti lọ Canada. Ìyá yẹn ti sọ́gbọ́n, àwọn yẹn ti dé Canada, wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n kàwé. Àwọn ọmọ yẹn ń tọ́jú ìyá yìí. Ìkan wọlé ó má purọ́ ẹ̀. Ó mú mẹ́tẹ̀ẹ̀ta wọlé. Wọ́n ń sẹ́ndì owó sí ìyá. Ìyá mi nìkan lè tọ́jú wa. Ẹ̀yin lè jìyà tá a fi dé ìlú òyìnbó. Wọ́n á bẹ̀rẹ̀ sí gbé ìyàwó sí Canada. Aṣọ́bìdé. Inú ìyá ń dùn. Ẹnìkan wá ní pé kí ìyá yẹn pè mí. Ìkan nínú ọmọ yẹn á fẹ́ ṣe marriage. Bàbá lóyún ti bò ó. Ó ti padà sí Nàìjíríà, kódà ó ti ní Celestial Church, olùṣọ́ àgùntàn. Ó lè ti níyàwó. Àmọ́ ṣe mọ́ máa bèrè. Ìyá ní òkè. Ẹni tó fẹ́ Canada lẹ́jọ́ wà. Ṣé pé ìyá náà wọ́n á fẹ́ kí bàbá connect torí pé àwọn ọmọ yẹn ti di aráàlú òyìnbó. Wọ́n lè ti mú ìyá wọn sọ́dọ̀. Ìyá bá lọlé.
àsolùṣọ́ àgùntàn ṣẹlẹ̀ ó káwọn ọmọ lọ́kì bàbá wa níjọ wa marriage bàbá yìí ẹ mọ̀ bó ṣe dé ìlú òyìnbó sọ fún yín ìyá ló nílẹ̀ ilẹ̀ wọn nílẹ̀ tí bàbá wọn fáwọn ni wọn àjọkọ wọn ní káwọn ta kó fi wọn wá sí ìlú òyìnbó wọn dẹ̀ bímọ mẹ́ta níbo di yọ marriage bàbá gbéyàwó ẹ̀wà ìyàwó olùṣọ́ ìyá ọkú ti dàgbà ní ìdí ọkọ mọ́ tẹ́ bá rí kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn bí ọmọ yẹn ṣe lé màmá ẹ̀ jáde kó nínú ilé Canada nígbà tí wọ́n padà nìyẹn. ṣùgbọ́n Mide Martins ọlọ́run ní fọmọ wa dààmú wa táwọn ọkùnrin ń ṣe ní ìsìn níyẹn wọ́n ṣe máa ń rẹ̀ kẹ́ pé dáàtọ́ máa fi oògùn gbà padà orí àwọn ọmọ wo ní gbàbọ̀dé ló bá lé ọmọ jáde ìyàwó ní ilé ọ̀rẹ́ òun lòun ti ń pè lòun kó lọ òun ní pẹ́ dànù pọ́ mọ́ ohun tí ó ní wọn kàn fẹ́ rí wọn ti blọ́ọ̀kì gbogbo nọ́mbà wọn pátá tó di ẹsẹ́ǹdì gẹ́yìn àtàbúrò ẹ̀ ọkùnrin wọ́n wá kọ́lé fún olùṣọ́ àgùntàn àti ìyàwó rẹ̀ tó bímọ mẹ́ta náà wọn níyẹn náà bí wọ́n kọ́ sí àjà ṣe ń fọ́lọ̀ sórí yìí wọ́n kọ́lé fún ìyá wọn bàbá tí ò sì láì fún wọn olórí burúkú olùṣọ́ àgùntàn yẹn ṣẹ́rí mi ìfẹ́ ṣiṣẹ́ pásítọ̀ ní ó yẹ kí n gbé fọ́tò olùṣọ́ yẹn wá ń gbà yẹn ó wá kọ́lé fún olùṣọ́ yẹn àti ìyàwó tuntun táwọn ọmọ bá ọmọ wa bẹ̀rẹ̀ sí lọ Nàìjíríà gbogbo gbà ibẹ̀ ni wọ́n ń dé sí tí àyàn fi pè mí nìyẹn wọ́n yí jù àwọn ọmọ yẹn kú lára ìyá tó jí àrẹ pé so Mide, do you get the storyline ìrírí lágbà especially àwọn tá à ń ṣiṣẹ́ yẹ̀ wò màmá spiritual nígbà tí mo máa gbọ́ tí ìyá yẹn rojọ́ ẹjọ́ ti pọ̀ jù mo ní máa pín yẹn ní kíní kan bá ti máa gbọ́ ìyá yẹn kú ìyá kú wọ́n pè pa ní òbí àrònú àwọn ọmọ tó jìyà fún that is what my dad is doing to us now. Mo love storyline yẹn ìyá yẹn kú ṣé olùṣọ́ yẹn ló pààyà torí kó lè gba total control of the children kì í dẹ́n ṣe ẹ̀ẹ̀kan tí mo máa rí kéèsì yẹn tó máa ń gbé wá kì í ṣe ẹ̀kejì ọlọ́run ò ní kan yín lẹ́yìn ọ̀kan pọ̀tẹ́yẹ ni ọkùnrin tẹ́ ẹ bá ń wúrú wà bẹ́ẹ̀ bógo bá ń jẹ́ ti ọlọ́run ẹ máa ráre nílé ayé tó máa tì yín kiri lórí wíjà kò sí tó bá dìtẹ̀ bá fẹ́ káwọn ọmọ yẹn mojú yín pọ̀tẹ́ máa ń kọ̀yìn wọn sí ìyá tó tọ́jú wọn ni ẹ máa lọ ń tọ pé kán mojú tó tún jó lóṣù àgùntàn pílẹ̀ òrìṣà bẹ́ẹ̀ pẹ́pẹ́ rẹ̀. ìyá yẹn ti kú but ọ̀rẹ́ tó mọ sítórì yẹn tó tẹjọ pé jọ́ yẹn mi ò sọ̀rọ̀ nọ́mbà yẹn bẹ́ẹ̀ bá lè fún mi ní olùṣọ́ yẹn I want to expose him but mi ì láìka máa ṣe ṣe olùṣọ́ because àmì tó ń sin náà nínú spiritual ó ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ tó ń gbọ́ mi ẹ ní fẹ́ gbóhùn ẹ̀ tó tọ́jú yín yẹn dàgbà ó dà another case tó máa ń ṣẹlẹ̀ ọmọ mi actress yẹn kí ni tẹ lórúkọ yẹn Mide Martins ìtọ́ tó máa ń ṣe tó fi ń lọ fọmọ dààmú yẹn ayé ò ní fọmọ dààmú yẹn ok ṣé irú bàbá àwọn ọmọ tèmi tó ní kán lọ́jọ́ èmi àtàwọn ọmọ ọmọlé mo ti kọ̀ wọ́n tọmọtọmọ tó ń ṣe pé ṣé ẹ gbàdúrà kí irú ọmọ yẹn kó lọ bá kílẹ̀ rẹ̀ kó máa ṣẹlẹ̀ ṣé ó ti tó ń gbé babaláwo wá tó sọ pé lóògùn ló ń bá bó odò òun ti pé ọmọ Tòkunbọ̀ àwọn ọmọ inú ọ̀ka ni ó ṣekú pa àwọn ọmọ yẹn ló máa ṣekú pa tó ò bá mi tọ́jú wọn. gbogbo story yìí gbọ́dọ̀ kò gbọ́dọ̀ mo like story yìí jọ nítorí ọlọ kò gbọ́dọ̀ stop ní part 3. wọ́n máa kọ̀yìn wọn síra wọn ni ṣé ìyá ṣe mistake ló ṣe sọ pé marriage ọmọ ẹ̀ ń bọ̀ wálé wá ṣe marriage torí ọmọ demand I want my father to be there. kì wá ń ṣe pé yìí nìkan lè máa ráre iṣẹ́ wá ráwọn ọmọ tẹ́ ẹ bí ọlọ́run á fi wọ́n pa yín lẹ́kọ̀ọ́
ìbáṣe obìnrin ló ń ṣe, ìbáṣe ọkùnrin ló ń ṣe. Owó tó bá ṣẹ́gun sí ẹ jẹ́ kó jẹun ẹ̀. Owó tá a fi ń tọ́jú ọmọ as a single parent ó kọ́ odidi estate. Èmi ò mọ reason tẹ́ fi lè kọ́ ọmọ kí iye ẹ̀dá ṣẹ́wó kó kárùn wà báyìí. Kò sí reason tẹ́ mọ̀ fi ọ ẹ̀ṣẹ̀ ìyá lára ọmọ. Wọ́n ṣe ẹlẹ́ẹ̀kejì mà tún jẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n sàpamọ́ wọn wò yìí o. Wọ́n wá lọ orí Facebook wọ́n ti máa ń track wọn ní ìsìn. Orí Facebook wọ́n ti máa ń track àwọn ọmọ yẹn tó máa ti dàgbà. I'm your father, ìtógbọ́nú wọn ìyá ni wọ́n kàn block. Ẹ ṣá wọn sí blocking. Ẹ̀yin náà ó bímọ. Ẹ ní rógun àdàgbé àdàfà. Gbogbo ilẹ̀ mẹ́sìn bó ṣe ń ṣépè fáwọn ọmọ àbẹ́ẹ̀ rí. Ibo ló wà? Nígbà mo ra aṣọ àlòkù fún wọn lọ school tí wọ́n múra ìwé àlòkù fún wọn ní school. Lọ sí school. Bí n bá ra àwọn ọmọ mi tó bá tiẹ̀. Okay, when you both brought the child to the world, they never invited you, you invited them. A dà fún ẹ. Mi mọ̀ wọ́n ti spam comment yẹn. Èmi kan mò ń kà. Tí ẹ bá rí àwọn tó mo rí ẹnìkan tó ṣe IVF. Ó ti ná over 200 million. Wọ́n tún ṣe surrogate. Wọ́n tún jẹ́ kí n mọ̀ wípé surrogate máa ń ṣe yẹn wọ́n mọ àwọn tó bá sanwó ẹ̀. Wọ́n ní Nàìjíríà ti lọ anyway it might be legal. Wọ́n náà máa gbé wọn sílé ńlá. Yọ́ tó máa bímọ wọn máa faṣọ bò wọn ní rọ́mọ yẹn kàn gbọ̀n yẹn lọ́wọ́ wọn ni. But ọmọ yẹn ò ní dúró. Èmi àkú. Ìgbà míì wọ́n ti ná millions fún surrogate mother. Ọlọ́run wá fún ẹ pé ó náwó ó dẹ̀ do odò ni. Kò dẹ̀ sí nǹkan kan tó ń jọ máa lè. Kó tó lè pọ̀ mẹ́ lọ máa lè bóyá ìyàwó ẹ̀ wà wayward. But ẹ̀yin ọkùnrin bá ti fẹ́ ba yé ọmọ tẹ́ ẹ bí jẹ́. Ìyá alágbájá obìnrin ọmọ ni àjẹ́ níyẹ́ ẹ. Irú ọmọ wo lẹ rò kó fẹ́ bí? Obìnrin téèyàn bá fẹ́ràn lọ́mọ rẹ̀ ń wúyàn. Ó jìyà ó rà rè lọ́jọ́ alẹ́. Mo sọ nǹkan kan kí wọ́n ló ní kidney wọn nídìí tó mọ. Ìkan náà ọmọ mi wà láwọn mi fún. Bó ṣe dá ẹ ti dájú àwa àwọn náà wá fẹ́ dájú yín. Náà ẹ wá dé court. Ẹ lọ wo fíìmù ìyá yẹn ṣé ó dẹ̀ pé ìyá ni ẹ lọ wò. Mide ń sunkún o. She is a very good actor. She is a very good actor. Adájọ́ yẹn náà wá emotional. Ó wá ká ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn jáde. Bàbá ń sunkún lórí àga. Ẹkún wèrè wo ni bàbá ń sùn? Òkété dégbà alátẹ ló ká wọlé rí. Ó wá ní pé ìgbà tí ò sí nǹkan kan lọ́wọ́ ẹ lo travel to àdìbẹ́ẹ̀kọ́. Ó mọ àdírẹ́sì bí táwọn ọmọ ń gbé. Ṣé ó send owó school sí wọn? Àbí ò ní fẹ́ dá fún un lọ́ọ̀ ni? Ṣé ó send owó school fún wọn? Bàbá yẹn lè ti ṣoògùn. Ìjọba máa ń ṣe nìyẹn. But àwọn yẹn ṣe ó ṣoògùn kò ṣe àwọn yẹn máa rí bẹ́ẹ̀ wọn lè rẹ̀. Kó mọ wọn ò jọ dàgbà kó mọ wà àwọn ọmọ yẹn. Orí àwọn ọmọ wa ò ní gbàbọ̀dé. Àṣàsí ò ní mú wọn. Ìtọ́ máa ń dùn mí tí ẹ bá gbọ́ pé obìnrin o kọ́ mọ́lẹ̀ o lọ fọ́kọ mi o ò lè gẹ́ wọn ọmọ o ò lè jèrè ọmọ kó sì lọ. Ọmọ tó dùn pa jù ní ọmọ téèyàn kó fún bàbá. Ìyá ṣì máa fagbára ẹ̀ protect. Ọmọ téèyàn bá kó fún bàbá. O lọmọ single parent tó yáyà kọ ìyá jù. So ibẹ̀ yẹn mo ti narrate. I'll be waiting for part 3. Ayayayaya tẹ́ ẹ bá rí bí Mide ṣe sunkún bàtà adájọ́ sọ yìí pé káwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta jáde. Ìwọ ọ̀kìnrin ta ló fẹ́ bá lọ? Ó sunkún pé last born nìyẹn. Ó lóun bá yà wọ́n. Àwọn tó ti graduate tán ti wá dàgbà. Wọ́n sọ̀rọ̀ pé ǹjọ́ tí àwọn máa gbà rú táwọn fi lọ sí school àwọn ọmọ bàbá àwọn àdégé ọ̀fọ̀ táwọn fi graduate. Story yẹn wá emotional. Ó wá emotional. Mide Ọlọ́run fún ẹ ṣe ní ààbò. The best film of the year.
èmi fún ẹ mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún ẹ ṣe story yìí ò dẹ̀ gbọ́dọ̀ mọ́ ní because ó fi jẹ́ káwọ́ àwa single parent tá a dọ́mọ tán ibi kan wá emotional pẹ̀lú fíìmù yẹn ara mi kàn sẹ́ gèrè má ṣe pé fáwọn méjì tó bá bàbá wọn yẹn lọ má ṣe pé níta ṣe bí iṣẹ́ tewétegbò kágún ṣe kágún gbogbo ẹ̀mọ́ ń ṣe má ṣe pé fún wọn ìmọ̀nàbí ojú lásán bàbá yẹn wá ń sọ pé dégé pèsè sí pé ìtò yẹ kí adájọ́ yẹn tó mọ ìbò kó sọ pé regardless ibi tó bá lọ ṣáwọn ọmọ ò ní jẹun náà olówó ajé ajé lọ ta ló fowó yẹn tọ́gbà tó ṣiṣẹ́ ajé yẹn but ó dẹ̀ pé mo rí pé story coming ó dẹ̀ pé this is the beginning ẹ lọ́wọ́ ìyá yẹn very good story thank you that's all about that that's all about that bó ṣe ń dùn ìyá yìí pé òun ò rí bàbá bá tọ́jú ọmọ ó ń dùn àwọn ọmọ náà pé òun ò rí bàbá tó wá ń gbé àwọn fún weekend ó máa ń dùn wọn. The two girls will rebel definitely the two girls will rebel wọn lè rẹ̀ torí pé ìwọ oníwà ni wọ́n máa wò ìwọ oníwà dẹ́ ni bàbá náà máa wò bàbá dẹ́ níyàwó mi wọ́n máa jà but má jẹ́ sí bẹ́ẹ̀ ká ẹ̀ndì story yẹn ẹ pọ̀ bẹ́ẹ̀ náà nílùú òyìnbó olórí burúkú yín kẹ́ lọ fóbìnrin lóyún Nàìjíríà ẹ wò tí n bá ṣí TikTok ní mẹ́sẹ̀gì ẹ ebi ò ń dá gbogbo wọn lónìí bí wọn ṣe rádaràda báyìí máa gbé àwọn spíkà kékeré wà bẹ́ẹ̀ lọ bá wọn ẹni yẹn wà ń lu òyìnbó kò bá wọn kò béèrè ọmọ ẹ wàhálà àti yín ni ìbẹ́ yìí lè fẹ́ fara lu òyìnbó tọ́wọ́n bá ti béèrè ọmọ then let's go to the second topic kí n tó lọ ẹ jẹ́ ká dé ilé ìpolówó àwọn agbátẹrù ọjà wa wèrè TikTok òkè mo lè yí kí n máa lè yí TikTok bọ́tẹ́ máa fi tí gbọ́ ojú nìyẹn máa ń wí yóò bínú ní ìsìta bá ti ń play rẹ̀ ilé tí mo gbọ́ rẹ̀ ni ìlú sí ẹ̀dá ni iṣẹ́ kan ti wà wọ́n pè ní sáré wọlé yàtọ̀ sí sáré wọlé wọ́n ní ṣàpáwọn tó ń rí fáìní tiwọn rọ ewé lèmi ń ta rọ gúngún lókọ́ sórí website rough packing gúngún àwọn ilé wọn ti refine sí tablet ìyá tẹ́ ẹ bá wà bẹ́ẹ̀ pé ibi kan máa fi fóònù lé kiri ìgbà fẹ́ pé wọlé lára àwọn vendors àwọn ti refine wọn ṣe ń tablet wọn ṣe lólómi sáré wọlé ni fún wọn wá distributorship wọn ní factory doctor ni wọn. ó ti pọ̀ jù èrèdí èyí tó jẹ́ ká ṣe sáré wọlé fún ẹ̀yin bàbá ẹ̀yin òkú ẹ̀yin sìsá ẹ̀yin tó máa yé jẹ. ló yẹ kó ló yẹ kí n play kí ni jingle wọn ló yẹ kí n play anyway that is sáré wọlé torí Facebook ní ìsìn yóò mọ restrict òun tí ẹ ń fẹ́ gbọ́ advert mi ṣe ń fẹ́ wá ṣe so ní orí Facebook rí rez tó bá wù ẹ́ kó o pè tó bá wù ẹ́ kó o máa pè REEZ herbal product ẹ wo orí péjì TikTok ẹ máa rí bẹ́ẹ̀ wọ́n ní tọ̀pá ẹ̀yìn wọ́n ní tẹ̀lé egungun Nàìjíríà làwọn ilé ẹ̀kọ́ yóò dẹ̀ post lọ Nàìjíríà mo kórìíra yín ni ọlọ́ máa fi ọwọ́ mi fíìlì Agége ìrìnàna àpájà oníyanrìn gẹ́gẹ́ Nàìjíríà Ìbàdàn ń pìlẹ̀ hétì yín torí àwa náà ṣe kékeré adẹ̀bímọ sí Nàìjíríà ayé tẹ̀ ń lónìí sáyé aláyé lẹ́ẹ̀ lọ ayé ẹ̀kọ́ òjijì lẹ́ẹ̀ lónìí ẹ̀sìn kódà ọmọléèwé tán ti ń na tíṣà tó ń kọ́ wọn abẹ́rẹ́ tó wá dènà dé tíṣà wọn á ná wọn ayé tí wọ́n tá a bá rí tíṣà bóyá 30 something wọn wà àti máa kúnlẹ̀ yes ma mọ́mì ẹ̀ ná tíṣà ẹ sì rí pé àwọn kéékèèké ní ń kú ní ìsìn pèpèpè kí alára kàn mí so dòdòdòdòdò máa ṣe jẹ́ kójú tí wá àwọn rẹ̀ ló dá wá sí wọ́n pẹ̀lú àdópin ẹ̀mí sọ̀kalẹ̀ wá ó wá bá wa ṣiṣẹ́ àwọn tó fara sílẹ̀. ọ̀pọ̀ ènìyàn ti
jáde láyé látàrí àìlè ìtọ́jú ara wọn bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ̀mí gígùn la fi ń sọ̀yà. Ọ̀pọ̀lọpọ̀ ní àìsàn tẹ́ ẹ̀dá ń kó látara ohun jíjẹ àti afẹ́fẹ́. Ìdí rẹ̀ tá a fi nílò ìtọ́jú lóòrèkóòrè. Ó máa restrict ní kẹ́ yí kámẹ́rà kẹ́lẹ́. Ilé-iṣẹ́ Global Natural Health Limited. Olójú máa ń gbọ́ orí ni. Ìtọ́jú ẹ̀ lọ́lọ́run gbé kalẹ̀ fún ìtọ́jú gbogbo àìsàn tàbí àrùn. Nípa ìwòsàn tó kójú owó, ìjọba sì fún ẹ wà lamẹ́ríkà Canada ẹ fẹ́ gba O6. Tètè kàn sí wọn lónìí. Lọ́gànnì ìwọ náà wàá gba ìwòsàn. Oh yes, at Risk Global Natural Health Limited, Ayewa ẹ tọ́jú ẹ̀. Our primary assignment is to find solution to all kinds of sickness or ailments with a natural extract herbals such as Risk Mass Herbal Extract for blood pressure, hepatitis, pie, back pain, prostate, infertility, diabetes, infection. We also have Sarewale bitters for men with low libido, arthritis, high cholesterol. You can get all our products at Stone Building to Polaris Bank, Ages Building, Oyediji, along Monate Road, Ibadan. Social media handles: Instagram, Dr. Ajibadebola, Facebook, TSDJ Abba Clinic, TikTok, TSDJ Abba Clinic, mobile contact +23480 2191 2040. Once again, +23480 2191 2040. Fún ìlera tó péye, ilé-iṣẹ́ Risk Global Health Limited ní kẹ́kẹ́ sí ẹgbà bẹ́ẹ̀. Wọ́n ní bee factory ní Òṣogbo ẹ̀pọ̀ wọn fún internet shop ṣẹgbọ́n ẹ̀pọ̀ wọn. Àwọn ilé ìrí ìfáyínkù ní ọgbà mo lè fi kíní wọn hàn lórí Facebook. Refinement ní mo jẹ́ aráyè refinement lágẹ̀rẹ̀ ó ti ń gbé pọ́sù wá. A ní wéèrè ló jọ wéèrè ó kánra kú. Dáńkú ara wa ní ìjìnlẹ̀ pámpá. Iye tap ẹjọ́. Àwọn èèyàn máa ń rò pé owó wà lórí Facebook, TikTok gbogbo ẹni. Not at all. Láti ní pé kí ẹ máa bá wa sáré wọlé kí ẹ máa bá wa advertise wọn. Láti ń gba advert ẹ bá fẹ́ polówó ọjà orí wa ọ̀gá yín àwọn kan ti ṣí sílẹ̀ báyìí. Mi ìfẹ́ business pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mo bá ti lè sanwó ẹ̀ ni. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o mo bá ti lè sanwó ẹ̀ because I'm everywhere. Let me go to my Twitter everywhere. I post everywhere, including my Instagrams and everything. So mo dẹ̀ máa ń gbé sórí blog náà. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ kì í ṣàwà. Kí lórúkọ tí ìyá yẹn gan ti ń jẹ́ lórí ti Facebook. Ṣáàdì mi ò ṣe àwọn ni. Mo fẹ́ fi àwọn tablet wọn hàn ní. This is Alhaji Oluomo Go Dubai. Ẹ mọ̀ pé wọ́n ti ní outlet ní Nàìjíríà. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ra léèsì báyìí léèsì wọn ò kọ́ mọ́ ẹ̀dá kan. Léèsì Oluomo ò kọ́ mọ́ because tailoring service láti Dubai ni. Ẹ̀yin ló ló pe Alhaji Oluomo ikọ́ tó wà lálùbáríkà tí dáadáa rẹ̀ wà ẹ̀kálẹ̀ káfẹ́ ká ọ̀rẹ́ níta tí fídíò ìbá dọ́dọ̀ yín. Léèsì yìí la fẹ́ polówó fún yín lè lọ pè ní Sweet Voice. Wọ́n ṣe ń gbọ́ ni ẹjọ́. Wọ́n máa bá yín kó Saruski original tailoring service àwọn yẹn máa àwọn iṣẹ́ owó wọn nìyẹn. Wọ́n dẹ̀ ṣe wà lábúlé ní Dubai náà. Ẹ lè rí ó máa redesign HOH everything ẹ lè rí KGH gbogbo ẹ̀. So page wọn ní tẹ́ ẹ bá fẹ́ gbáriwo lọ Balogun wọn wà lórí TikTok náà Alhaji Oluomo Gold Dubai ṣẹ́rí ẹ lè rí ṣẹ́rí so bó ṣe rí ibo ló ti ń pariwo ooru ó ti tó pẹ̀lẹ́ wọ́n wà ní kinní kan plaza ẹ lọ sọ́dọ̀ wọn lórí kinní ṣẹ́rí sáré wọlé ṣẹ́rí tablet arthritis diabetes gbogbo ẹ̀ wọ́n ti refine tiwọn
but tó bá fẹ́ ra raw one làwa ń ta ìwé gangan tó máa sè so ẹ bá wa patronize sáré wọlé òní iṣẹ́ ti rí kí ni wọ́n ń wí bí ṣé wọ́n ń kọrin ni. It affects your confidence, ẹ jẹ́ your fún yín strength, phone number even your wọn this is their relationship. phone number dem ń lójú screen yẹn. Now, The phone number is 08082 1912040. with low energy, waste Ẹgbẹ́ advert yín or wá. poor performance. Mo láwọn ọmọ èèyàn lẹ́yìn tí máa ń rajà. It affects your confidence, your strength, Tó even bá your dẹ̀ ti dúpọ̀ relationship. èèyàn báyìí ẹ̀ máa bàjẹ́. Ronú kó tó wá ni. Now, there's a powerful herbal solution you can trust. No scamming zone lọ́dọ̀ mi. Sarawale alcoholic bitters, carefully blended for total body Thank you wellness. Debs. Boost your manpower and regain your natural Ṣẹ́jìrì strength. sáré wọlé. Say goodbye to waist pain and joint discomfort. Gbogbo nǹkan tó ń fa kókó mọ́ ọdún yẹn nù. Supports healthy blood flow and helps reduce Cholesterol. cholesterol. Feel stronger, confident, and admired again. Kò wọ́n ẹ lọ gba Register and distributorship ẹ̀. trusted. Your health matters. Call now and take back your power today. Are Wèrè. you struggling with low energy? Kó sì lọ mi ò àpéèlì tó bá suspend ṣe kíní ṣàjẹun polówó tí mo fẹ́ polówó. It affects your confidence, your strength, even your relationship. Sáà yẹn jọ lójú burúkú báyìí. Now, there's a powerful herbal solution you can trust. There's a So- powerful herbal solution you Ẹ can lọ sórí trust. this is their page on Facebook. Sarawale alcoholic bitters, carefully blended for total body wellness. Ọmọ Bọ́láńlé Boost your Ajíbádé. manpower and regain your natural strength. Okay. Lórí Instagram. Say goodbye to waist pain and joint discomfort. Supports healthy blood flow and helps reduce cholesterol. Feel stronger, confident, Bulu and tuntun admired sọ̀rọ̀. again. Tẹ bá ti dórí Instagram handle wọn ni tẹ bá fẹ́ pé wọn lè Rez REEZ Global. Tẹ bá ti wọlé page mi ẹ̀ tẹ̀ torí link wọn ń bẹ̀ Rez so ẹ bá wọn sọ̀rọ̀ pé ẹ fẹ́ máa gba distributorship. Tẹ bá dẹ̀ ti ń gba distributorship ẹ mọ̀ pé ẹ ní need NAFDAC because factory wọn ló ti ń wá wọ́n lè NAFDAC ẹ̀ pẹ̀lú nọ́mbà. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ǹlẹ́ o ìyá wa ẹ̀yin náà gbóhùn sókò house of alida nìyẹn ìyá àgbàlagbà 20 years as a cream maker ẹ lọ fún spa ẹ lọ tún ara yín ṣe wọ́n ń bú sọyàn ṣé ń sọ̀rọ̀ ní àbí kí ni wọ́n ń wí tí màá ń sọ ni orin náà ni bẹ́ẹ̀ bá ṣe ń treat yín ni wọ́n mọ̀ fún yín lóríṣiríṣi mu wọ́n ní lounge náà wọ́n dẹ̀ ní buffet wọ́n wà ní number 116 Akérèlé road ní Sùúrùlérè ní Lagos. Gbogbo eré ṣẹlẹ̀ ẹ fẹ́ fọ ẹsẹ̀ yín ẹ̀yin aráàlú òyìnbó Nàìjíríà ẹ fẹ́ fọ ìkànnà oko tó kéré wọ́n ní machine kan fi ń fà kò sí ní wọ́n dẹ̀ wọ́n ní ìdúnyàn bó sì dùn yín náà ẹ fẹ́ kókó tóbi ni wọ́n ń boost ọyàn gbogbo ẹ̀ wọ́n ń ṣe so gold oríṣiríṣi ló dẹ̀ wà lọ́dọ̀ Aláàjì Olú ọmọ gold Dubai náà ká má gbà yín lásìkò ṣẹlẹ̀ iye tó máa pe gíráàmù lẹ́ẹ̀bà owó ètò tó máa pè lẹ́ẹ̀rì gbà Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ bàbá àgbàlagbà wọ́ bọ́ síbi àlà òde o tọ́kì rẹ̀ mò ń jẹ ológìrìlì tọ́kì ò fún mi ní nígbà mo London owó bí mo ti ń jẹ tọ́kì ẹ̀ Ọlábànjí ó kẹjà fún mi rẹpẹtẹ. An international standard hotel for everyone. Ilé ìtura Ọlábànjí Royal Garden Hotel. Táwọn lọ́balọ́ba ìjòyè pẹ̀lú àwọn ọ̀tọ̀kùn ìlú ń dé sí. Fọ́ra nísìnyí ayọ̀ ní Ọlábànjí Royal Garden Hotel. Bísí mò ń bọ̀ o. Well-equipped hotel. Ọmọ ẹran Luxury. oní mental problem. VIP, deluxe, and many more. Ètò ààbò, security with CCTV cameras. International and intercontinental dishes. Oúnjẹ tilẹ̀ yìí àti tòkè òkun là ń pèsè nílé ìtura tiwa. Parking space, ààyè gbọ́kọ̀sí wà láyìíká wa tó mọ́ tónítóní tó sì fìdí lọ́kànbalẹ̀. Wi-Fi access
247 Pass of Flower. So tẹ́bá lórí Hotel. Book now ìyẹn online. kan lọ sí Google Our website Ọlábànjí kẹ́yìn tán gba rúùmù ẹ̀. Olabanji Royal Garden Hotel is located at Ikash Road, Elebu, Ibadan. Telephone 0803-556-0179. 0803-556-0179. Olabanji Royal Garden Hotel. Comfort and reliable. Ẹ̀yin tẹ́ ẹ̀ send message pé ẹ ní experience àwọn tí ò tọ́jú ọmọ yín. If time permits, I can bring you up. Mo ní message yín. Ọlọ́run á bá yín tọ́jú wọn. Oh yeah. Are you a child? So yín Ọlọ́run á bá yín tọ́jú wọn. Dẹ̀ndẹ̀ bá fẹ́ ra ẹ má bínú tọ́kì yẹn dùn ní o. Ẹ pé mi ò jẹ́ pàpá nu báwọn. Ọlábànjí ni màmú lọ London. Ló gírílì fún rẹ̀ ló ṣe gbogbo ẹ̀. Ẹ̀pà gbẹ́ mi. Ó ṣe zẹyin. Tẹ́ bá ti dé oríta challenge wọ́n dé ṣe yín ẹlẹ́yìn lọ sí Ọlábànjí farm kọ́kadà mú yín débẹ̀ lọ́nà òpòdó ṣe yín oúnjẹ ẹranko dẹ̀ wà lóríṣiríṣi tẹlifáǹtì kan wà tejò wà tẹja wà tadìyẹ wà ẹ bá wa patronize wọn Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ now tẹ́ bá ní lounge tẹ́ fẹ́ ká promote yín ṣe holiday homes and everything patronize Esabod. Èwo tó ní consume alcohol bó ló ti rí consume sometimes lórí pé mo ti yẹ tọ́kì mi náà tún ní consume báyìí you will be okay o TikTok ló yẹ ká rẹ̀ ẹ́ yá ǹdé bá ní ká yẹ rí ọ ẹ̀ ń taṣọ ẹ fẹ́ ká bá yín advertise ẹ má send aṣọ sí mi ń gbaṣọ á bá yín advertise tẹ́ bá ti ní Instagram page tẹ́ dẹ̀ ní Facebook page àwọn admin mi máa rúùlù ẹ̀ wọ́n máa collaborate pẹ̀lú mi níbẹ̀ á dẹ̀ bá yín gbé lọ sí orí YouTube orí Twitter torí blog esabod.com láti bá yín polówó ọjà yìí kánú mi tí ìrántí ẹ ẹran létí ìbí tí mùsíkà tó ti ń kọ substance ṣé substance ni tí mo ṣe máa fi sìgá lé àgbẹ̀ ní ẹ̀dọ̀ tọ́ Ọlábànjí ẹ̀rẹ́ já mo ti fi tọrọ tán odidi bọ́ọ̀sì ló bá mi lówó lápò kù. Ẹ̀gúsí mẹ́ta ni mo ti fi méjì tọrọ ẹ̀rẹ́ já tó bá wọn sin ẹja àwọn tọ́kì tó bá ń gírílì ni àtògúfe ó tún máa ń pa ògúfe wá látẹ̀kọ̀ ìní fún ọ fáǹsì ògúfe aláwọ̀ ọmọ mi ń tọ́jú mi ògúfe dáná ọmọ mẹ́rin ló lè ṣe ẹ̀rẹ́ já Ọlábànjí ẹ̀rẹ́ jẹ bó ti tóbi ẹ̀rẹ́ já Ọlábànjí dàpọ̀ ní wọn bí àwọn ẹ̀rọ ẹ̀pẹ̀ wọn náà bí wọ́n ń ta kọ̀ǹtẹ́nà àwọn ìṣòro ẹ̀pẹ̀ wọn ẹgbẹ̀gbẹ̀ ẹ̀gẹ̀ àwọn ọ̀yọ́ ni ẹjẹ́ ń jẹ wọn mọ́ ńgbà bá polówó fún ẹ̀rí Fàrídà mò ń polówó fún ẹ̀rí ńlá tó kọ́ ó tún ti kọ́ another land tó fẹ́ lọ́ọ̀ṣì lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn ewé ń gé orí bẹ́ẹ̀ ẹnu mi ń pariwo kó wá tó bọ́ sọ́dọ̀ Ayewa ní tí mo fi ń ṣépè fẹ́yìn tẹ́ túwìtì bàbá Ayewa yìí ẹ ní ìbẹ̀rù Ọlọ́run apart from pé tí ẹ treat ẹ ó yẹ ká ẹ treat ẹ with dignity if at all you want to treat ẹ bẹ̀rẹ̀ sí ń kọ́ ògo ọmọ yẹn ló fi ṣe ṣọ́ọ̀ṣì ẹ̀ jọ ń parí ilé mo jẹ́ ń ka kọ́mẹ́ǹtì mò ń gbọ́n tó ń jáde lẹ́nu mi ẹ rí dáàmú lórí ọmọ ẹni kan tó wá sọ ẹni aráàtọ́ ló sọ fún mi ní UK pé bàbá yẹn tẹ bá rí ibi tó bá ti ń gbàdúrà lórí òkè ìdájọ́ àdálé yìí lórí o ìdílé we want to talk. wọ́n ní ọmọdé tó lóhùn òmìnira tó lóhùn mẹ́la kàtàkàtà inú ẹlẹ́wà yẹn
Again, bí a kì í ṣe pọ̀ síbì kan ni. Ẹni tí òru kì í rún tán náà ni. Ara ti dára àgbẹ́gẹ́ ni. Bí a ṣe pọ̀ síbì kan náà. Tún àwọn voice note wọ́n ní ọmọ tó ní bàbá òun ò la. Ọmọ tó ní bàbá òun ò lówó lọ́wọ́. Ẹnu ẹlẹ́ kò sí yẹn. Ẹnu ẹlẹ́ wà ní. Àfi tẹ́ bàbí mọ sórí ilẹ̀ àlàyé. Nígbà tí wọ́n ṣe show yẹn, orí show yẹn mo ti sọ pé I wish kí àwọn family yẹn pè mí. Gbogbo èèyàn kò léèyàn máa ń bú ẹ bá àwọn ọmọ bẹ́ẹ̀ sì ń sọ ológo ọmọ yẹn ní ẹ túlẹ̀. Ọmọ lòun ti kó lọ́dọ̀ bàbá èdè ń pariwo kan túlẹ̀. Àdàbí tí bàbá yẹn tó lo voodoo àbó lo àdúrà láti fi di ọmọ yẹn mọ́lẹ̀ àbí nǹkan lè pé iná Ọlọ́run fi ní jó yín. Let me tell you something. Mo ní tẹ́ bá wo ẹbí bàbá tẹ́ bá wo ẹbí ìyá kò sí létí mental disorder sí. Kódà àwọn gbajúmọ̀ ní àwọn olówó ló ń ṣe jù. Àwọn olórúkọ ló ń ṣe jù. Ìgbà mí ọmọ ẹlòmíì á ya wèrè. Ọlọ́run ó mú pamọ́ ní ẹ̀ ń ka Bíbélì ni. Bí àwọn nìkan lọ pa wọ́n lè ṣe nǹkan kan. Ọlọ́run á fi máládì yẹn á fi rú ọ̀tá lójú. Àìmọye tó ní mental problem tó di doctor tó di engineer. In tí ò dá láyè tó lè pààyàn ni ọmọ tó bá ń jalè tó lo ẹ̀wọ̀n kì í ṣe 419. Ó ní ojú di ọmọ kan ya wèrè kì í ṣe tìjú torí òbí rẹ̀ ò gbàdúrà pé kó ya wèrè. Jẹ́ ká gbọ́ voice note. Ní màá analyze. Bẹ́ẹ̀ bá máa treat case yẹn, tẹ́ ẹ bá ló béèrè nílé, jẹ́ pé ìyá gidi ló bí yín, tí iná Ọlọ́run fi ní jó yín ni. You should be diplomatic. Ẹ wá ń sọ ọmọ pásítọ̀ tí wọnú ayé lọ́lu lẹ̀kẹ̀, lọ́lu tí bàbá olórí burúkú ni yín. Ẹ lè ṣoríire o. Gbòòrò yé pé ẹ lè ṣoríire. Báyé bá ń yẹ yín lónìí, ẹ máa jìyẹ. Because you were not there. Èmi ló dẹ̀ sẹ̀ ń bẹ̀. Níta fẹ́ gbọ́ nísìnyí, kì í ṣe wípé in support of them or something like that. Ó ní béèyàn ṣe máa ń bá àgbàlagbà sọ̀rọ̀. Ẹ kọ sílẹ̀ mo fún yín lóṣù mẹ́ta, ọmọ yẹn á fojú yín rí ṣégi. Ìgbà yẹn màá ṣẹ̀ṣẹ̀ wá rọ òjò èpè pẹ̀lú igi àṣẹ lé yín lórí. Because ọmọ ń sọ̀rọ̀ dáadáa pẹ̀lú yín kò mí wèrè ń sọ̀rọ̀ dáadáa. Ṣé Lizzy ò ní mental illness ni? Lizzy ní mental illness. This is not normal. Chronic mental illness. Téèyàn bá ti wà obsessed with one particular person, bó ti ẹ lọ Google ẹ̀ mú Google ẹ̀ fún yín lánàá. It's a sign of schizophrenia. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn ló jẹ́ kí wọ́n send the message sí mi lórí TikTok. Mommy, can I talk to you, please? Mo dẹ̀ fún wọn ní nọ́mbà mi. Nígbà tí ẹ máa sọ tí mo sọ pé ẹ má ti jẹ́ ká wádìí. Ìtò dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ yín, wọn bí aláya yín rè kẹ́ ẹ sọ location yín. Ẹ ní location, you are not registered, you are just frauding people on social media. Ṣé ẹ̀ ń san tax pẹ̀lú owó tẹ̀ ń gbà lórí social media? It's illegal. You have to pay tax. You have to declare your earnings, whether in terms of contribution, donation. L'adressing. So that's why you can spit out. You can fight behind a keyboard. Mo Google gbogbo yín ní l'adressing lórí Google. Ìgbà tí wọ́n pè mí ní. Àbúrò mi. Tó ló jẹ́ kó introduce ara rẹ̀. Yes. So, I think everybody. Hello. Hold on.
odidi ìdílé lẹ tó wà lábà. Ó dà pé Bídèmí ò tí ì join. Ó wà lórí train, so mi mọ̀ pé yóò ti bọ́lẹ̀ bọ́. No, ẹ̀yin náà ti tó. Okay, my name is. Jẹ́ pé ọ̀rọ̀ ń pẹ́ sóyè ni. Nígbà tó ti àwọn family yẹn ti ń connect ara wọn. Téèyàn bá fẹ́ ṣe iṣẹ́ yẹn, tí ẹ bá ní ìbẹ̀rù Ọlọ́run, tẹ́ ẹ fẹ́ káwọn òbí yín jèrè yín, you be diplomatic. You were not there. Ọmọ yẹn ẹ gbọ́, ọmọ yẹn owó ló wá fún. The guy has a secretary for real, but I will not show you the certificate they sent to me. Olúwa ní ibi ìsàlẹ̀ kìíní, because anything in hospital you can be sued. It should be ìmí kọ́ṣẹ́ yìí. Bóyá kẹ́yìn lọ gbà kẹ́ ẹ̀ ṣú ẹ̀wọ̀n ọ̀mà àdírẹ́sì tẹ̀yìn company address mi ń bẹ lórí Google. Ẹnìkan ló inbox mi, èèyàn bí wọ́n dẹ̀ ń connect ara wọn. Ó wá bẹ̀rẹ̀ sí ń sọ bàbá ẹ ti dè mọ́lẹ̀ ẹ̀ ní mọ́ ẹ mọ̀ dààmú lórí ọmọ yín o. Wọn ẹ rántí pé wọn ọ̀bẹ ẹbí mi gbowó lọ́wọ́ ẹbí rí, mi ìgbowó lọ́wọ́ ọkùnrin rí, obìnrin kódà wọn ò dá mi lókòwò rí. Iṣẹ́ mi lọ́lọ́run fi ń jẹ́ ló fi ń bùkún mi ní fi ń ṣẹ́gun fún mi. Àṣàsí ó lè ràn mí, mo mọ̀ dájú ni, torí pé èèyàn ń wò ta Ọlọ́run ń wò ní. Ìkan tí ẹ wà gún bọ́ọ̀sì ẹ̀yin bàbá òfò ẹ̀ tí ẹ̀ wéwú orí. Odidi family àwọn ọmọ ẹ̀gbọ́n àbúrò ló wà ń bẹ̀ yẹn. Ọmọ yẹn ní wọ́n grape òun. Àbí bẹ́ẹ̀ kọ́ ní rape. Ẹ dẹ̀ ti believe. Tó pé tẹ bá gbójú tó bá gbé ẹjọ́ wá sórí TikTok. Ṣèbí mi tó máa wí lórí Facebook wọ́n ní mo dọ́kọ ọmọ mi pa. How can that be possible? Òyìnbó fàdà bàtà ọmọ 26 years wọ́n ní mo dó pa. Wá bí fèbínú pokùnso. Mo dẹ̀ fún wọn lésì, mo ní yín ṣe ń dó òyìnbó 26 years pa. Mo ní mo fi ṣoògùn àìkú ni, because you are all idiots. Ọlọ́run á dẹ̀ fi fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín. Láyé yín ṣe ń bàjẹ́ lẹ́rẹ́ wọ̀nyí lẹ́rẹ́ jọ́rí ẹ má má kàgbà kó. Ó yọ ọmọ rẹ̀ ní wéèrè, mo ní mo mọ̀ ọmọ ni. Kó lè jẹ́ ń gbélé ayé. Ó sọ àwọn bàbá ọmọ ẹ̀mí kéèkì di gbẹ̀wùdà ní kílódé ìwọ̀n ń dó mi. Bí èèyàn máa ń dóyàn náà kò sí pé èèyàn ó gbẹ́wù fún náà èèyàn ó gbé búbà yóò sì wé gélé fún. But Ọlọ́run máa san fún gbogbo yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹnu yín. Ojú social media alájọ máa wà. Ẹ̀sìn yín ń bọ̀ tẹ máa káwọ́ lórí tẹ máa fẹ̀sùn jẹ́lẹ̀. I don't know this family. If I open my TikTok, you see where they send me message. Mommy, can we have your number? But ẹ sọ tí mo sọ pé ẹ jẹ́ ká investigate, èmi máa investigate ọ̀rọ̀. Any reason tí mo fi máa investigate ẹ gbáriwo lọ. Ìtí mo ṣe máa investigate ọ̀rọ̀ ni pé I am registered. I'm an independent registered blogger. Oh, easy for anybody to pick my company address on Google to sue me. Ẹ̀yin ò ládírẹ́sì kódà àmọ́ location yín. Now, I will show you where they send me the message. Wọ́n ló ti gbowó. Irú àwọn bàbá yẹn mi á ṣiṣẹ́ wọn lọ́fẹ̀ẹ́ mi ní gbowó. Torí owó lèmi máa gbà. Mi ní gbà pọ̀njú. Ìpọ̀njú lẹ́yìn máa gbà. Kódà kò tí ẹ yẹ kẹ́ máa gba donation kẹ́ máa gbowó gan ṣe ń san tax mọ́. Are you a tax contributor in your country you reside? If you're a blogger, you're a speaker, you pay tax. Do you register? Are you illiterate? Messages will look what way. Yeah. Leader, what my phone blocking. How shall I send the message and see me? Yeah. Look when me move one lónìí because ẹ ti bà Ṣáńkó ṣe ọkọ mi, ẹ ti bà odidi ìdílé kan ẹ bà inú wọn jẹ́. Ṣé ẹ wà níbẹ̀ ṣé bàbá yẹn ló lo ẹlẹ́dàá ọmọ yẹn? So gbogbo àwọn tó ya wèrè títì yẹn wọ́n lẹ́lẹ́dàá wọn ni. We thought someone ní good evening ma, the elder brother of Fumilola, I would like to speak privately. Mo dey send you WhatsApp number mi sí wọn, can you see?
ẹni mo ti gbowó really wọn lówó tán lè fún mi torí iṣẹ́ mi bẹ̀rẹ̀ láti 10 million wọn lówó tán lè fún mi. This is Mama na Mafia. Mo ti ní gold ní ìsìn it's over 8 years. Wọn lówó tán lè fún mi. Àti pé kí mo fẹ́ gbowó fún story wọn abiyamọ ni wá. Story tẹ́ ń sọ is pathetic. So we máa gbọ́ lọ. Yes, ma'am. My name is Osariti Adelakun. I'm the wife to Abidemi Adelakun, the second son in the family. Okay, ṣé Abidemi yẹn So, yes, I'm Oluwashina Adelakun. I'm the first one. Okay, kì í ṣe ìyàwó ẹ̀. Ẹ rò pé tẹ bá bú èmi máa ń dùn mí sá. No, kò ń ṣe ìyàwó mi. So, Because èmi ò mọ white guy yẹn ò release bí tí mo ti mọ̀ pé mo tún ti fẹ́ send request mi. Ẹ sọ pé kò fún yín ní phone number bàbá ẹ̀. Irọ́ lọmọ yìí ń pa olè scammer ni. Okay, ó gbẹ́jọ́ bàbá ẹ̀ wá tí màmá analyze. I'm very phone number because I was in the box. Olóhùn ní fún wọn ní phone number bàbá wọn. Ẹgbẹ́ nǹkan olóhùn ní fún wọn. Why is she hiding it? It's for verification. It's because you are not registered, you are not experienced, you are a non-entity. How can you do a show without a verification? You imbeciles. That is why I don't pledge my love for anybody. And my join your show does not mean I love you. I love nobody. Because I'm a liberal person. You do something silly, I will slap you. I won't give you a shoulder to cry on. This paper doesn't love nobody. They don't pledge loyalty for anybody. Somebody share on my printer. Bí tó ti yẹ kẹ́ suspect ọmọ yẹn lòun ní fún yín phone number. Tàbí pé adájọ́ apá kan ẹ̀ṣẹ̀ ni. Ẹ lè rí ṣe Ọlọ́run ò lè bùkún yín. Ẹ̀yin ò fún yín ní ti bàbá, kò fún yín tàbúrò. Ẹ̀yin ẹ wá sọra yín di social media idiots judging. When Akim called me wípé àwọn ń ṣe kéèsì yẹn, mo ní ẹ try láti verify. So ẹ̀ṣẹ̀ ni mo wá sọ́dọ̀ ẹ̀ ní ìsìn pé ọ̀rẹ́ mi olórí burúkú ní sẹ́ǹpọ̀ ọ̀rẹ́ mi má pọ̀ ọ̀rẹ́ mi. Mo ní agbọ́ ẹjọ́ one way dá ìkànnì gbogbo ilẹ̀ dẹ̀ ṣe abiyamọ Ọlọ́run ó fi fún yín ilẹ̀ bí iṣẹ́ ọ̀rọ̀ yín. Ẹ lọ kọ́ to this date lẹ̀. Irú iṣẹ́ is a very sensitive case. Báwo ni bàbá ṣe máa lo ògùn ọmọ ẹ̀? Tẹ́yìn sọ bàbá ẹ túlẹ̀, she's 38 ẹ túlẹ̀. Ọmọ pásọ̀ ti wọnú ayé o kó lọ lutí kókó lẹ́kẹ̀ sídìí. Èṣù ní òkùnkùn ní. I read book by the power of God in me. Tó máa gbé ọ̀pọ̀lọpọ̀ abiyamọ sílẹ̀ pé kí lójú wọn rí lórí ọmọ. Sómi pa wọn ni wọ́n sọ, àwọn sàsọmọ wọn ni. Ìyá mi ó sunkún yóò kàwọ́ lérí pé ta ni mo ṣẹ̀. Ṣé gbogbo ọmọ wèrè tẹ́ rí ìyá wọn ló fi ṣe wọn àbí bàbá wọn ló fi ṣe wọn? Iṣẹ́ tẹ́ ṣe yìí o is an abomination. Ọlọ́run dẹ̀ máa nà yín nípa aṣọ tọmọtọmọ. Bọ̀tẹ́ bí kí ló dé? Mọ́mí jẹ́ mọ nǹkan tó ti ṣẹlẹ̀ mọ́. When this whole thing happened, tí wọ́n forward message yẹn sí wa, I read the post tí lady yẹn make. O yóò ti lórí TikTok yẹn gan-an. O hate yín gan. Okay, part 2. Story ó kúrò ní February. Sọmọ ìyá ni yín. February. Try láti introduce bó ṣe jẹ́ sí yín. That the same father, the same mother. Ṣé ẹgbẹ́ ló wá jẹ́? Èmi ni first born. Okay, wọ́n ló sọ pé o grape o. Can you see? A professional blogger, you investigate. Just because you are looking for traffic. Owó tẹ̀ ní fi ṣe oríire, ẹ bá máa fi kọ́lé léèyàn máa jóná.
tẹ́ bá ń bú mi mo kàn ń wò yín ni ìyà tó máa jẹ yín press up ni nítorí mi ò ní dá yín lò torí ayé yín ti bàjẹ́ you are already caused. kẹ́ẹ̀tì ẹ̀ wò pé wọ́n rí epo ẹ̀nu ilé yẹn where's your evidence? You can see bí mo ṣe interview wọn. lè ṣe ni pé I can join anybody show ẹ máa pè mí mo lọ sọ́dọ̀ ọmọ kan mo join ẹ̀kọ́ màtá I'm a freelancer yóò mí pé kéèyàn ṣe nǹkan tó dáa àní ẹ bẹ̀rẹ̀ sí show address ilé yìí tó pé ló ti tó tẹ̀ mọ́ pé kì í ṣiṣẹ́ òkùnkùn lẹ́ ń ṣe ẹ jẹ́ kájọ máa gba àdírẹ́sì tèmi wà lórí Google ẹ ti kàn sọ pé Esabod address home address. Wọ́n ló sọ pé mo rí bùn ibi ló sọ pé mo rí bùn Ó lè pọ̀ sí so now ṣe gbọ́ bí akin tó bẹ̀rẹ̀ mo ní báwo ni ọ̀rọ̀ rape ṣe ṣẹlẹ̀ ó ní òun ló sọ pé òun rape mo ní ó lè possible I'm not aside of anybody I'm just an investigative blogger it's possible bàbá lè ṣe ìyá lè ṣe ọmọ lè ṣe tẹ́nàntì lè ṣe òǹkú lè ṣe brothers lè ṣe sí sister it's possible. bí ìtì wá sọ pé ẹ wá bẹ̀rẹ̀ sí í ṣépè fáwọn ìdílé àti ayé ilẹ̀ ti gbóná lọ sọ́run. mo ló máa ń possible. irọ́ ni ṣe rí fún Lọ́lá bóyá wà yẹn ó ti relapse because as at ìgbà tó fẹ́ lọ serve mi ò rántí yí ẹ̀yẹn báyìí sìn òun gan ni mo fẹ́ kí Bídèmí wà níbi because òun ló gbogbo ìgbà tí wọ́n fi ń ṣe processing pé wọ́n fẹ́ mú lọ sí loot nígbà yẹn àwọn ló wọ́n ṣe gbogbo Kí ni tí wọ́n ti relapse? You have to come straight. Show the psychiatric problem. Yes, so the psychiatric problem. Yes, ma'am. Can I quickly talk maybe for like 2 minutes? I just want to give mommy the background. The whole analysis. Yes. Okay. So, mommy, I got married in 2015 into the family, but I've been friends with them. Yoruba mi ò dán bẹ́ẹ̀ yẹn, so mo máa try but mo lè máa mix ẹ̀ pẹ̀lú English ma. Ṣé mo ní ìlú? 20. Yes, Ebi no, ọjọ́ pé mi ì gbèsè òòrùn. mommy, so that kò ní dà pé mò ń lọ in and out. All right ma. So ní mo ti mọ Bídèmí fún 10 years ká tó marry. For one day mi ò ever mọ̀ pé sister fún mi ní issue yẹn. Mo kàn mọ̀ pé she acts a bit funny but mo kàn máa wò pé lady mo kàn máa wò pé bóyá ó kàn wà weird. Ìgbà tí mo marry ní 2016 ní 2016 I had my first child. Yẹn ni mo realize pé ó ní mental challenge. How did I know? Ọjọ́ yẹn mo kàn jáde sí wọn lọ́wọ́, wọ́n wà níta. Mo ṣàrí tí mọ́mí ń sá tẹ̀lé pé ẹjọ́ ẹ bá mi dì í mú because she was having a relapse. So grandma kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí n jọ kí má jẹ́ kó lọ ọmọ máa wá kiri ni. So mo wá wò pé mo dákẹ́. Ìgbà tó kọ mí dé mo wá bí ọkọ mi wá ní well, it's not something that is that we would like to talk about because obviously it's not something a news that everybody would share about only but she's been diagnosed. So they call it schizophrenia. She's so ó máa ń ṣe tó bá ti relapse ó máa ń rí. Schizophrenia, psychosis, they are mental illness. Wèrè tẹ́ẹ̀rí lẹ́gbẹ̀ẹ́ títì ìgbà mi àdúrà bá yín sọ̀rọ̀ normally wọ́n máa ń ní relapse. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá dẹ̀ lórúkọ báyẹn tó mọ wọn bá sick wọ́n máa ẹgbọ́n wọn ní wọ́n gbé lọ sí loot ẹ máa gbọ́ èjì olówó àti kìnìún yẹn ṣe ṣẹlẹ̀ sí. But yín ò ní wà láti pé kẹ́ máa bú family wọn especially men of God. Yóò lè rí tí mo gbé ṣe pastor wá yóò lè tí mo gbé ṣe àfáà wá mo kàn máa ń sọ pé gbogbo àwọn àfáà èké èmi ò ṣe because ṣé ká sọ pé gbogbo pastor tó wà láyé ṣé kó àrò olótìtọ́ láàrin wọn. I don't pick on pastors and I don't pick on Islam. I don't pick on babaláwo.
mo máa ń ṣépè fáwọn tó ń lo oṣù àtàgẹ́. We need to stop all this. Ẹ̀yin ọmọ kékèké ni ọ̀rọ̀ yín dàbí adìyẹ ó ṣú sínú pot. Ó ṣe di poro ó ṣú sí. Ṣé tán bá pa adìyẹ yẹn inú kòkò kan ló ń lọ ni? So adìyẹ tó ṣú sí ìkòkò sàárè yín lẹ̀ ń gbẹ́lẹ̀. Sàárè yín ni Bella Grande ẹ̀ ní eventually. Ó ti ń bàjẹ́ already. But those are fake. Woman come up with stories, and then she says things that are fake, and as though they are real. From then, we began to pay like so much attention to her. Mommy, níwájú Ọlọ́run àtẹnìyàn tó dá mi. Sister Fumi is the most loved person in that home. One love ọmọ yẹn gan. 5 naira. Because she's the only girl. They will give her 20 naira. Why? Because mommy man pariwo obìnrin ni o ẹjọ́ kó má wò ta. Kí ni position in the family? She's the third. She's the third in the family. She's originally not the fourth because we lost our third born. When it was Obonwu nìkan lóbìnrin. Okay. Yes. So because of that, she's always been the most loved in the family. Ìgbà tí mo join family, èmi ni mọ́mì máa ń kówó fún pé ọ̀sás ìwà àti fún mi tó bá ń lọ sọ́jà jọ bàbá mi di fún mi dání kẹjọ máa raṣọ. We wear the same clothes. We buy the same, we buy the same shoes, but she has more money than me because she gets enough care and attention in the family. A lot of care and attention. Even till March, I still called her today. She is not picking our calls because she's totally relapsed. She needs medical attention. She lied on the live that no, she doesn't have any mental. She doesn't know. She regularly used to go to Luth for her checkup. Ìgbà tó yá ó bẹ̀rẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀ ni pé ojú máa ń tì òun láti lọ bẹ̀. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá organize things of what she was outlined for. Mo sọ́rí o, ṣé ẹ fẹ́ kí n ṣe show mi kán gbọ́ ohùn yín abẹ́kan fẹ́ kí n record ẹ̀ for the world to know this girl she's not well. Mo ṣe blast wọn máa gbọ́. Mọ́mí ẹ lè record ẹ̀. Ṣé rí nǹkan tí a rí ni pé now at this point àwa ti mọ̀ bí wọ́n manipulate ẹ̀ ni. Tó bá ti wà ní irú state tó wà yìí, nǹkan tí wọ́n bá ẹni tí ó bá feel pé ó tilt sí ọ̀dọ̀ ẹ̀ ló máa nǹkan tẹ́nìyẹn bá ní kó ṣe bó máa ṣe. Gbogbo àwọn recordings tó ń ṣe yẹn lady yẹn ló ń instigate ẹ̀ láti ṣe. Lady wo? And àwọn nǹkan tó ń sọ yẹn kò exist, kò real. Lady wo? Lady mega kìíní kan yẹn. Yes, and then ti try láti reach it. A ti try láti reach it a number of times. Ọ̀rọ̀ owó ló ṣà ń bá wa sọ. Pé wọ́n send owó. Ẹ wo mo máa kọ́ tì yín because number one investigative blogger ni mí. Lady yẹn mi fẹ́ gbọ́. Mi ò mọ story yẹn. Ẹ come straight you mention it. Okay? Yes. So ṣé mẹ́gà lẹ sọ pé ẹ try láti reach out to ògbó fún mi? Our cousin, yes, ma'am. Our cousin tried to reach out to me. I need láti bring the Osaratin sínú kìíní because it got nothing to do with her. Ìyàwó nínú family yẹn. Yes, no, it's okay, mommy. I just wanted to. Yes, it's okay, mommy. I'm fine by that. I understand the Yoruba culture, and I know, that I'm just a wife. You get. So I just wanted to be here, just in case you can record. If you don't want me to be on this recording, I can get off. But just because I've experienced it, and I know. You understand? I have been there before. We've gone to pick her before at Bega, where she was in that same condition. It was until she got admitted. There are records. There are records in Luth. These are not things that you can manipulate. They are not things you can come up with. You understand? There are records there. Sister Fumi she send the worst in the match. Until lẹ́yìn match yẹn torí ó promise mi pé tó ń bá send owó yẹn pé òun máa reach out sáwọn dádì pé kán lè fún lówó lé lẹ́yìn yẹn báyìí tí mo ṣe send owó sí because she's not herself. So eventually ó sá kúrò lólé ni. Yes. Bẹ́ẹ̀ni ó sá kúrò lólé ni. Mommy, nobody is holding her hostage. Sister Fumi does not even go to daddy's church. She goes to another church. House on the rock ló ń lọ ní Lekki Adengbe lókè. Daddy gives her transportation. Daddy ló máa tún fún lówó mọ́tò. Bóyá wà yẹn mà for the past 4 years kò kí ń jẹun nínú ilé.
for ìgbà tí ẹ mọ̀ tí kíní yẹn bá ti ṣe báyẹn á kò máa fura everybody ó lè ní woman tó wò òun yẹn ó dà ìpò fẹ́ pa òun á máa so ìgbà tí kíní yẹn ti ṣẹlẹ̀ tó relapse ń gbà yẹn tára ìyá àtìgbà yẹn kò kọ̀ kí ń jẹun nulẹ̀ torí òun àti mọ́mì náà máa ń sábà ní iṣu wọn kì í gbì àwọn méjèèjì kò kì í jọ gree so ìgbà tó yà kò bẹ̀rẹ̀ sí ní jẹun ṣé mọ̀ pé àwọn dáàdì tẹ̀ wá máa ń fún lówó everyday mo tẹ̀ wá máa ń bá wọn jà pé ẹ̀yin gan lẹ́ ẹ̀ níbò ọmọ ẹ̀ tẹ́ ẹ̀ bá fún lówó wọ́n mi àtúnṣọ pé ṣé kí ebi pa kú ni ṣé kí ìyàwó máa jẹ́ ni èèlò náà wọ́n ń fún ó kàn ń fi ìyà jẹra ẹni ṣé rí bóyá wà yẹn she is a very good caterer tó bá bake cake fún yín she is very good ṣe rí gbogbo nǹkan tó wá máa ń ṣe fúnra yẹn ó lè bake bóyá ó lè ṣe donut kó ṣe gbogbo kíní yẹn ó máa lọ máa ra àwọn roadside àwọn ilé tí ò wà quality as irú nǹkan tó ń ṣe á lọ máa jẹun káàkiri ó lè lọ eatery kó lọ jẹ oúnjẹ 6,000 oúnjẹ 10,000 tó wó bá ṣáà ti wà lọ́wọ́ ẹ̀ títí ẹ̀ nìyẹn then bóyá wà yẹn nínú ilé èmi tí mo ti marry máa kúrò nílé mi máa lọ máa gbá ilẹ̀ lọ́dọ̀ àwọn dájú ó lè nínú ilé. tó wọlé yẹn. yes àbúrò mi ẹni tó tẹ̀lé mi tó jọ́kọ̀ ọ̀sàrè tí ló wọlé yẹn. Sorry, excuse me, kó má ìpẹ́ nìkan á kì í kiri yín. Hello ma. Hello. Hello, I can hear you. Okay, máa sọ̀rọ̀ lọ. Bishop, can you ask Bidemi? Bishop, ask Bidemi is on the line. Hello. Maybe. It's back. Uncle. Okay. Yeah, ṣé màmá Esabod ni àbí? Ẹ pẹ̀lẹ́ wà. Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, this thing, I know that my brother and my wife, wanting any conversations here already. But please, if it's possible, I would prefer that we want to, whatever we're sharing now, we're sharing with you. We don't want a public spectacle as such. Whatever is going on online right now, as far as I'm concerned, take our steps to expose it right now. What for me, what's going on is that you are taking advantage of a vulnerable person in your vulnerable state. And a lè máa fi pé bóyá torí pa wà Nàìjíríà bóyá nítorí ẹ̀ pé we can get away with anything, but it doesn't work like that. The silence of our family regarding this matter, the perceived silence from the blogger or whoever that are pushing this, is not because Lenu, including Aburuwa, you can see that she's well educated. You can see that she's well educated. You can see that everything however, in won't take advantage Fumilola right now in a vulnerable state. Nonetheless, our priority as a family is if Fumilola she might get it here. Sherry, Mufe Daduro, Mufe Wauke, Mufe ni freedom. And you know my boss statement that see Mufe freedom. Okuro Nile. Okuro Nile I think maybe February in see. No that put February. Yes, now. Nígbà tó kúrò ní February, just like many other times, they must overload. If I mean, only long lọ sí redeem camp, àbí òun fẹ́ lọ fún prayer, ó lè má sọ ibi tó ń lọ pàṣẹ, òun fẹ́ lọ fún prayer. Àwọn dádì náà ló máa fún ẹ lówó tó máa fi lọ. Òun ṣe pé bí oníṣẹ́ kan. You've had, my sister has worked in different, ó ti ṣiṣẹ́ ní rédíò. Ó ṣiṣẹ́ rédíò, ó ṣiṣẹ́ LTV, ó ṣiṣẹ́ ní FM àbí Bonikilo. Ó dẹ̀ parọ́ fún yín wípé nígbà tí mo sọ pé wọ́n ló ṣiṣẹ́ rédíò ẹ rí irọ́ tó pa fún yín. Ó ní fámìlì òun lónìí ṣé LTV ṣé fámìlì wọn lónìí. Ẹ jìyà. Ó ṣiṣẹ́ City FM. Now, gbogbo àwọn bíi ìbò yìí náà is to encourage you pé wọ́n náà jáde àwọn ẹgbẹ́ nǹkan kan wọ́n ti ẹ̀wọ̀n ṣọmọdé make something for yourself. Ó ló fẹ́ ṣe
the best. Pastor, I need to drop off. So I just want Mama to know that whatever conversation we're not having this conversation with you because we want it out to be published online, please. I want that to be on the record, but we want you to know because what's the purpose of you defending with all the libel and the defamation? Don't worry, ma. Don't worry. There's no point of you calling me if you don't want me to talk about it. I don't have that time. You can hear from that show until we make the clarification. You can't just believe whatever she says. Yeah, so there are avenues for that, man. Because that is why I don't judge. That is why I requested for the number. I know, and that's the only reason why I'm even joining this call. To be honest, personally, that's the only reason why I'm joining this call. I respect you, and I mean, so if you join this call, if you want to talk about it, so over King digest the King what does that got to do with me? No. Well, okay. Because just like I want to treat the case here, without the pay one won't make inquiry, it's wrong. You can see me when I was talking on Akim show. Because my dad, I can't just jump on case like that. You don't know whether she's lying, she's dodging the number. I want to tell the investigator, don't dodge it. You better let him go. So there's no point checking what the bars of making peace. No, will it move ever on mommy because I don't know what you are saying. So if you are not ready to talk, you just drop. It's not necessary. It's my time. Okay. It's my time and energy. Yeah, okay, that is fine. My brother is still here. He said you don't want to talk about it, and the whole people are sharing the news. We will. Well, he is here, so he can, speak and say, oh, that did not happen. I'm reaffirming what he's saying. So I'll let him finish. So if at the end of what he has said, I want to maybe reaffirm anything, then I can. Just give me All right, ma. Thank you, ma. So anyway, be my suffering mommy. As against the narrative don't law online pay, she's not loved, she's not taken care of. Thank God pay etibolo and to jebi yawo. That's at least that's the first wife, family wa. Because I brought me married Shajumi. So in continuing confused at this point, lady Mega or whatever won't take advantage. Because if that they say ìkànnì àwọn husbands wa contact Mega yẹn ní bọ́n ìgbọ́ tí wọ́n kọ́kọ́ gbé case yẹn. So in fact mi ò mọ approach ẹni yẹn lóko bóódà ìpínpẹ́ ẹni yẹn náà act bíi pé blogger lòun. Mega really open up pé àwọn ọ̀rẹ́ fún Lọ́lá ló múṣẹ́ yẹn fún òun pé kóun drag bàbá. Ipe òun dẹ̀ máa fi kíní yẹn drive traffic òun á dẹ̀ fi pawó. Ó sọ I think màá bí ẹni yẹn gan ó dà ìpé ó wà on recording. So that bóyá mo lè send ẹ̀ sí ó wà tó dìdí sọ. So but along the line gbàtẹ́ ẹni yẹn wá ń play pẹ̀lú ẹ̀ tó wá get pé ẹni yẹn ò kì í ṣe blogger kódà pé ó sọ ẹni yẹn fún Lọ́lá wá get pé ẹni yẹn ni wọ́n block ẹni yẹn off. Ìgbà tó tún yá a tún láwọn relatives kan láti US tí wọ́n ń bá sọ̀rọ̀. Ìgbà tó rí kódà ipá wọn yẹn wọ́n ọ̀rọ̀ owó nǹkan kan. In fact àwọn yẹn send there's a receipt tí wọ́n fi send 200,000 sí Mega yẹn wípé kó fi take care fún Lọ́lá nǹkan kan kẹ́gẹ́t. Ìgbà tó ń sọ pé ó ní ìdòwò ibi tó wà ó máa ní ìdòwò ara ẹ̀ ò yá nǹkan kan wọ́n send. So but now ìwọ tó rí pé at least ó láwọn èèyàn tó yẹ pé wọ́n wà forthcoming lórí ẹni tó gbé ọ̀rọ̀ ẹ̀ síta. Nǹkan tí mo expect ni pé why don't you even open a dialogue with one of those people or the relative of this person? Ó claim pé olóò ti wá sí church bàbá rí, olóò wà ń choir, irọ́ ni gbogbo yẹn, ó kàn fi yẹn parọ́ fáwọn èèyàn ni. Èmi, I've been in that choir since the inception of that church.
I rose to even become the music director of that church, of that choir. Mi ò mọ̀, mi ò rí rí. So gbogbo yẹn kò tiẹ̀ kàn mí. So ibi tí ọ̀rọ̀ yẹn dàbí pé wọ́n ń dàrú ni pé àti wọ́n mọ̀ kò contact any family member. Tiẹ̀ contact any relative. Gbogbo àwọn tó tún bẹ́ẹ̀ sọ̀rọ̀ gbogbo wọn ló ń block wọn. Okay, tó fẹ́ fún wọn àwọn contact àbò wọn á block wọn. Narration, yes, wọ́n block wọn. The only person tó wá ń bá sọ̀rọ̀ two people ló wá ń bá sọ̀rọ̀. Ó ń bá ẹni tó jẹ́ bíi assembly pastor wa tó jẹ́ pé nìyẹn ló máa ń sábà send owó sí Fúnlọ́lá. So mo rò pé ìgbà tí conversation kan ti ṣẹlẹ̀ ẹni yẹn ìgbà tó ń sọ pé wọn ò tọ́jú ẹni yẹn jẹ́ kó mọ̀ pé ẹni tẹ́ sọ pé wọn ò tọ́jú pé òun gangan lòun máa ń send owó sí fóun dẹ̀ lè send gbogbo receipt sí ẹ. So ó ti mọ̀ pé definitely ó confam lẹ́nu Fúnlọ́lá confam pé òótọ́ ni pé nìyẹn máa ń send owó sóun ó wá ń bẹ́ nìyẹn sọ̀rọ̀. The other people tó wà ní US ó ń bá wọn sọ̀rọ̀ àwọn yẹn ló send 200,000 sí the same day tí wọ́n send 200,000 sí ó ń bá pastor ti bí náà sọ̀rọ̀ pé ọmọ yẹn ní ìdòwò pé kí wọ́n send owó. ta ni wọ́n send 200,000 sí. mega yẹn. but ó ní 45,000 ló ń kọ́kọ́ send sí. nǹkan tó sọ nìyẹn but àwa létà gbọ́ pé àwọn ọ̀rẹ́ Fúnlọ́lá tí wọ́n gbé iṣẹ́ fún pé kó drag Fúnlọ́lá àwọn yẹn ló san owó tí Fúnlọ́lá fi wá sẹ́kọ̀ọ́ òun ṣáà sọ fún wa pé òun ti ná bíi over 100,000 ní owó yẹn kẹ̀kan ní issue bó tiẹ̀ sọ pé even kó sọ pé ó fẹ́ gba 500,000 ìyẹn ò ń ṣe issue but ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀ yìí kò wá òkè ẹ mọ̀ páwa làwa mọ̀ gbogbo nǹkan tó ń sọ yẹn ẹ máa rí tójú ẹ̀ bá wálẹ̀ ó máa wù kò ní rántí gan kó ń sọ gbogbo nǹkan tó ń sọ yìí. So àwọn dem but fẹ́ reach any family ó kàn gbọ́mọ sọ́dọ̀ ó dẹ̀ ń sọ pé kí wọ́n set ẹ̀ free okay kí wọ́n set ẹ̀ free freedom wo ló fẹ́ sínú ilé wọn sínú ilé pẹ̀lú anybody ó wà ń ta àwọn ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ sọ fún ẹ pé o need freedom okay àwọn ọ̀rẹ́ yẹn sìn kí wọ́n make arrangement bí nǹkan tẹ̀ ń sọ lórí live because mo wà lórí live yẹn mo kàn ń gbọ́ ni tẹ̀ ń sọ pé òkè tí wọ́n bá sọ pé ó fẹ́ freedom ẹ̀ set ẹ̀ ó fẹ́ establish ẹ̀ kó máa lọ kẹ wá máa wò dídẹ́ tí máa mọ̀ pé wọ́n induce ẹ̀ ìgbà tó máa fi di àná bóyá send voice note sí dádì ni àti mọ́mì pé 10 million naira lòun need pé òun fẹ́ travel out náà ṣe travel out ṣé travel out ṣé 10 million ló fẹ́ fi travel out ó fẹ́ travel out ṣó ní plans fún ibi tó fẹ́ lọ then ó fẹ́ travel out ṣé ìwọ ló máa determine visa tí wọ́n máa fún ẹ ṣé o ti ní arrangement ẹni tó fẹ́ travel out tí passport tó wà lọ́wọ́ ẹ̀ ti expire ó dẹ̀ fẹ́ travel out pẹ̀lú 10 million naira ṣé ti mọ̀ pé kò hard up bí ìgbà tó yẹ kí wọ́n fẹ́ take advantage àwọn ni wọ́n ń sọ gbogbo nǹkan ìfọ̀ àtẹ́bá lọ wo page lady yẹn rí gbogbo videos tó ṣe bọ́mọ yẹn ṣe rí jágajàga yẹn náà ni wọ́n á gbé fóònù lé lọ́wọ́ pé kó ṣe fídíò kó tún sọ pé òun ní ó kàn ṣàtẹnumọ́ pé I need my freedom I need my freedom ìfọ̀ àmọ́ lè sọ fún yín pé life tó ṣe lénìí ló ti ṣẹ̀lú kòkè tẹ́ bá lọ gbogbo gbogbo gbà tó dé ọmọ tó jẹ́ pé Súlèjà tí ó dé yẹn Àbújá ó fẹsẹ̀ rìn ibòmíì ó wọ kenú ibòmíì kò mọ bí tó ń lọ títí tó fi dé ibi tó dé kó tó di pé wá reach out sí dádì pé hòtẹ́ẹ̀lì kan lòún wà dádì dẹ̀ san owó hòtẹ́ẹ̀lì for 2 weeks 12,000 every day yàtọ̀ sí yẹn wọ́n tún máa pe pásítọ̀ pé kí pásítọ̀ send owó oúnjẹ sí pé torí àwọn àgbẹ̀ máa fẹ́ jẹun. Kí ló sọ? 21 ṣé 21 days? Okay, 21,000. Yóò fi ṣé tó fi rin sàn kí ni 21,000. Owó hòtẹ́ẹ̀lì. Hòtẹ́ẹ̀lì sọ wọ́n á sàn 21,000 hòtẹ́ẹ̀lì wọ́n ń pè hòtẹ́ẹ̀lì. Yes, wọ́n dẹ̀ sọ for 2 weeks ó dẹ̀ sọ pé wọ́n ṣe ṣe rí ẹni tó ń sọ pé wọ́n máa ń ń dà wọ́n. Mommy, let them get a bank statement. Fún Yes, ẹ máa rí they should get a bank statement for 6 months. Ẹ máa rí gbogbo owó tá à ń send sí. ẹ máa rí. Go get bank statement. Ẹni kọ́ gba fóònù ẹ̀ kọ́ lọ play gbogbo voice note tí èmi Ọ̀sàrètí Adélà consent sí. Ẹni kọ́ play voice kó wo kẹ́wọ́ messages tí à ń send sí. ẹ mọ reason tí mo sọ pé interview yìí ó wà necessary. Fún mi there is love. ẹ rí i pé people are commenting they are saying ẹ̀ta lè yan Ọlọ́run wọn lò ní you see how they talk that is why they say I can't get involved until I hear from the other party because if you want to Mommy, I've been married in that house since I know it's not been too long. I cannot
claim that I'm an expert at this. But one thing I know is I know that my husband has had to take for me to get her checked in. I know that he has had to sometimes come back from work when we're still. Can you talk straight on the topic? I don't want to know about your husband because your husband is not the point of discussion. Yes, ma. Pick her, and then take her to the hospital. Bring her back home before coming home. I know, mommy, for sure that I have not been in that house before. And I'm saying this, in fact, I don't want to curse, but I'm saying this with every conviction I have in my body. I know that there is no room in that house. I do my 41 days before I leave. Can you let someone else talk, please? Can you let the family talk, please? Maybe only gbogbo time mo buy abi mo gbowó lọ́wọ́ yín bó ṣe sọ pé mo ti gbowó mo ti ń defend. So mommy in contact for so in essence that the whole narrative irú ti ọ̀rọ̀ tó ní mo rape òun as at 10 years old tó ń sọ yẹn a ṣì ń gbé Kétu we were staying in a 3-bedroom flat and there need a lot of people tó ń gbé pẹ̀lú wa yàrá mommy gangan ni fún Lọ́lá ń sùn èmi àbúrò mi tí Bídèmí tó tẹ̀lé mi yìí yàrá grandma làwa ń sùn. Ó da ìgbà wo ni mo wá wọ torí wọ́n ló lé mi wọ yàrá mo wá rí. A lè confirm yẹn because it's ó máa ń ṣẹlẹ̀ ní ìlú. Èmi sọ fún yín pé gbogbo kìíní yẹn sẹ́ aláwo máa ń kírètì nǹkan tí ó ní wọ́n mú un lọ babaláwo. Mo lè sọ fún yín kan ọ̀rọ̀ rẹ́pọ̀ ló rẹ́pọ̀ yẹn ṣó ti sọ nínú family rí àbí ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ yẹn lẹ́nu. Kò sọ́rí àgbọ̀rí àgbọ̀ kò sẹ́ni tó gbọ́dún ẹ̀ rí ó dẹ̀ tún sọ pé dádì àti mọ́mì mọ̀ ń pa ẹ̀ pé wọ́n dẹ̀ kàn pé wọ́n bù kò sẹ́ni tó pa ló strange ìgbà tí mo ti ẹ̀ gbọ́ mo ti ẹ̀ rò pé bẹ́ẹ̀ ọ̀sáàsì kan òun exaggerate ni. So bàbá gan ò gbọ́ ìyá ò gbọ́ tẹ́lẹ̀. Wọ́n ò gbọ́ rí. Ṣé o ṣe kúkọ? Wọ́n nìkan wọ́n sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí sí torí wọ́n ti gbọ́ tí wọ́n wò pé irú kí ló ń sọ òun náà send voice note interestingly voice note wọ́n tún send sí pé ó jẹ́ má jẹ́ káwọn èèyàn yìí jẹ́ kó mọ̀ sí. Mo rí pé wọ́n tún manipulate èmi dẹ́ understand the voice note. Wọ́n tún ti play wọ́n ní ṣe wọ́n tún ti play. No, there's nothing wrong. You man, so you pay money does that mean pay yeah, also do really? You see, you know how social media runs. Majority of them they don't have an address where you can so they can spit any rubbish in the name of views and something like that. Yes. Sorry, pé mo rí pé wọ́n tún manipulate ẹgbẹ́ ọkùnrin tí yẹ mo wá wò pé irú àwọn èèyàn wò lè lè torí ọ̀nà. So káti ẹ̀ kó láti lè take care kó wà okay. In fact, èmi ti sọ kò ní ìdàtí wálé mọ́. Ìfà kó lọ wálé chairman honest man as of January this year. Dádì dídí pè mí wọ́n pe òun náà wọ́n ní pastor why gent kí fún Lọ́lá sọ bí tó bá fẹ́ gbalé sí. January òkè ó bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn ó rò pé dádì ń ṣeré. Bàbá dẹ̀ ti dàgbà. Àwọn dẹ̀ serious because ọmọ tó ń gbé pẹ̀lú wọn tó ti sí òrọ́kọ àwọn gan major prayer point wọn jù ta máa ń pray náà ni pé kọ́lọ́run tí wọ́n tẹ̀lé máa tún máa sọ pé má wọrí ọjọ́ tọ́lọ́run bá máa mú ọkọ ẹ̀ dé kinní kan ó ti ní èèyàn kan tó date rí tó jẹ́ sójà tó jẹ́ military guy fúnra ẹ̀ tó sọ fún wa pé bọ̀bọ́ yẹn ti wà too possessive ní gbogbo kinní yẹn fà ọmọ pásítọ̀ kan nìyẹn náà tí màmá yẹn ṣàrùn sọ wọ́n ṣàwọn sọ pé kó jẹ́ pé ọmọ ló máa fẹ́ ọmọ yẹn fúnra ẹ̀ ló dẹ̀ sọ pé nípa inú náà ló dẹ̀ sọ pé wọ́n ti wà too possessive. Because due to our years, everybody ló máa suspect. Bó pé ẹ gẹ́tì ibẹ̀ yẹn wọn ò jò lọ́kọ bàbá òjò lọ́kọ kò bímọ wọ́n ní ọmọ ẹ bá mi mute ní má ti gbé yín gòkè ó ní ọmọ army tó ń fẹ́ yẹn pé ọmọ pásítọ̀ kan náà ni wípé ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń suspect ẹ̀ pé ó wà possessive which is normal symptom of schizophrenia. You suspect anybody around you. Hello. Okay. Number 3. Hello. Ọ̀dọ̀ pẹ̀lẹ́ ti tán. Mo ìgbà tí mo ti rí pé wà ń bẹ̀ mo ní jẹ́ private chat pé. Sábà yín sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹ̀tọ́ ti ń sọ mo ti gbowó ni owó ní mọ̀ gbà ẹ̀ nígbà àwọn ìlágbára ọlọ́. Ẹ ṣe mà.
ẹ wò ó bí tọmọ yẹn ti ń gba abẹ́rẹ́ mo fẹ́ kí ni hospital record ẹ̀ evidence pé bàbá ń fún lówó mo fẹ́ rí evidence ló pé doctor verify pé ó ní psychiatric mo fẹ́ rí reason táwọn bàbá fi ń keep ẹ̀ pé kó má jáde tó ní wọ́n monitor òun which is normal if you have a psychiatrist because of the name olówó náà ń ṣe olówó náà ń ṣe because of the name they have built. Interestingly ma bó ṣe rí gbogbo ilé tó tẹ̀ wá sọ pé wọ́n ń ó dùn sílé yẹn ṣe rí bí wọ́n yẹ train gbogbo wa nìyẹn nígbà tá a sọ pé à ń gbé kí 2000 sọ yẹn àwọn neighbors àwọn ọmọ wọn máa ṣeré nsàlẹ̀ báyìí wọn bí wàá dáká sọ̀kalẹ̀ very dadi rí gbẹ mọ̀ pé wọ́n ti ṣe sójà so wọ́n discipline yẹn ni wọ́n fi mú wa gbogbo wa ní kékeré so but òun tiẹ̀ báyìí sìn òun ní bíi kẹmọ kí wọ́n sọ pé bíi daddy's girl àwọn nǹkan táwọn máa ṣe táà lè get away with àìmọye òun máa ṣe and for the past 4 years mi ò ti kí n jẹun nílé tó yẹ kí wọ́n dẹ̀ máa fún lówó oúnjẹ. báwo ni bàbá yẹn ṣe wá lò ẹlẹ́tọ̀rọ̀ ọ̀dàrí bí ẹ̀ṣẹ̀ o. wọ́n rán lọ catering school gbogbo ibi iṣẹ́ media houses táwọn ń darúgbó kó ti ṣiṣẹ́ yẹn fúnra ẹ̀ ló máa kọ̀ kúrò ń bẹ̀ tí ó kàn ní lọ mọ́ fúnra ẹ̀ ọmọ tó sì máa bú gbogbo yìí. nígbà tó bá tó di pé ó tó ń jókòó nílé kò ní jáde síta ni wọ́n á tó ní òkè kíní kan ó yá tó wá lọ ṣe lé ìgbà yẹn látún lọ yẹn rólẹ̀ sí kí ló fẹ́ ṣe ó ní catering látún lọ yẹn rólẹ̀ wọ́n ra mixer wọ́n ra oven gbogbo nǹkan wọ́n rà fún kò ní ṣe ìrákànsùn sínú ilé kò ní ṣe nǹkan kan ìgbà yẹn wọ́n tún wá wò kó kí bẹ́ẹ̀ kó máa jáde síta wọn ò ever disturb ẹ̀ kó má jáde because as it is òun nìkan náà ló ṣe kù tó ń gbé pẹ̀lú wọn ẹtìkẹ́ ìgbà tí ó dẹ̀ ti máa rí ìgbà tó dẹ̀ ti di iye èyí tó ti ń tẹnu tí dáàdì gan ti rí gbogbo bóyá ń lọ wọ́n dẹ̀ ti ń wò bó ti ń dàgbà fúnra wọn ni wọ́n pè mí ní January òun dẹ̀ pé òun náà second city room yẹn la dúró sí tí wọ́n dẹ̀ sọ pé pastor ẹ wá agent tí fún lọ́la sọ ibi tó bá fẹ́ gbé anywhere tó bá lóun fẹ́ gbalé sí pé kó lọ wálé fún ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn lọ́jọ́ yẹn. ó kéré àpàrà àti gbẹ̀yìn. ẹ̀yin contributors mi ẹ ṣe ẹni tó bá fẹ́ send request kí lè rí sọ̀rọ̀ ẹ ṣọ́ra yín gan lórí TikTok yìí o mo ń sọ fún yín àwọn tó jẹ́ àgbàlagbà in my age category torí wọ́n ti rí òye ayé ẹ lè rí wọn kán máa ṣe rádaràdà tẹ̀ ẹ̀ ṣe just because you want your views to jump ǹjẹ́ mọ ìpè àti iná tẹ̀ ń rólé ra yín lórí wọ́n dirí yí pé tí n bá gbọ́ voice yẹn gan ọ̀nà mẹ́rin ni okay let me show you the evidence some of the evidences ọmọ yẹn ní sakat ṣé bíbá ẹ̀kọ́ ni tó mo bèrè èjì wo ló ti ní jẹ́ ká máa gbọ́ lọ. lọ́wọ́ báwọn serious báwọn ò ṣeré o kò dẹ̀ sọ nǹkan kan fún mi kò get in touch pẹ̀lú mi ìgbà tó di February yẹn ló kúrò nílé ìdí kan tó yẹ gẹ́ẹ̀tì pé Àbújá ló wà ní pé wọ́n sọ fún wọn pé conference kan wà tó ń fẹ́ lọ l'Àbújá ni wọ́n wá pe èèyàn wa kan tó wà ní Àbújá pé tẹ́nìyẹn bá wa pè ẹnìyẹn dẹ̀ sọ pé àwòtọ́ ni pé òun rí pé àwọn ti ríra ìgbà tó máa fi di weekend yẹn ó block woman yẹn ó block everybody anybody ò rí reach mọ́ woman tó wá wà ní woman kan wà ní US staroda yẹn ló máa ń sábà send owó sí Fúnlọ́lá torí woman yẹn láìkẹ́ gan ìfà dádì náà ló ṣáà link wọn woman yẹn gan fẹ́ gbé wọ US tí n bá sọ fún yín pé the only reason tí Fúnlọ́lá tó woman yẹn ò ṣe tí gbé Fúnlọ́lá lọ US ni pé ìwọ tí ò bá wá ẹ má send the request sí mi o ẹ má send the request sí mi gbogbo ẹ̀yàn ọmọ tẹ́ ẹ lọ́pọlọ yẹn má send the request sí mi pé kókò lọ ṣe mọ̀ pé kò láti gbà yẹn gbogbo ẹ̀yàn ọmọ kékeré mo ti spice mi. kò ní ìfà gbogbo ìwọ̀nba díẹ̀ snacks díẹ̀ tó ń ṣe mọ́mì ló máa ṣàfọ́ọ̀sẹ̀ mọ́mì ló máa ṣe máa tún máa bá mọ́mì ìdàgbé mọ́mì ẹ̀yìn gan ẹtí ẹ̀yìn gan lẹ́yìn ṣe kínní gan wọ́n á ní irọ́ àjọ ń ṣe ni wọn tó ní fẹ́ kí n sọ̀rọ̀ sí etiquette kò ní will power gbogbo nǹkan wọn ti ṣe gbogbo nǹkan wọn ti rà fún ìgbà tó ń tún ṣe shop. ẹ jẹ́ kí ìdílé kí ló rò pé ó lè fa sickness ẹ̀. ṣe rí ọ̀gbọ́n thank God pé àgbàlagbà ní ṣe rí nǹkan tó ṣe fún Lọ́lá ó ní spiritual undertone àti kékeré ni wọ́n ti ń dààmú ọmọ ẹ̀. ṣé ẹ gbọ́ àdìyẹ ẹ máa jẹ gbogbo yín àfikẹ́ bàbí mi sáyé. tó wà nursery 2 àbí primary 2. gbogbo ọ̀rọ̀ lẹ́kàn fẹ́ dánú sí. báwọn tíjà complain pé ọmọ ẹ̀kọ́ máa ń sùn class. báwo mo ṣe lè rìn wọ́n jùlọ. tó bá sùn ní inú ilé. nígbà tó wà ní nursery 2 wọ́n ti fura. wọ́n tún wá gbé lọ ENT nígbà yẹn ni wọ́n ṣe sọ́jú fún wọn rí pé nǹkan kan di ọ̀nà fún ẹ̀.
so from tó bá yẹn ń bọ̀ from one kìíní so ó máa tún bọ́ sínú mi so gbogbo ilé ìdó ni pé wọ́n gbóhùn lọ babaláwo yẹn èmi ò rí lọ́wọ́ dádì rí lẹ́yìn àdúrà. ṣé ó ní wọ́n gbóhùn lọ sí ọ̀dọ̀ babaláwo ni. ó sọ ó ní wọ́n gbóhùn lọ ọ̀dọ̀ babaláwo pé wọ́n fi mírọ̀ ẹ̀yìn ò tí wọlé ń gbà yẹn. ọmọ yẹn ń pa lórí ẹ̀ tó ní rọ́ nínú. wọ́n fi scan òun kó wọ́n ní kóhun lá nǹkan kan ẹ̀rọ mà yes ma kó wọ́n ní kóhun lá nǹkan ló ṣe à ń sọ gbogbo yẹn ló ń sọ lórí kìíní ó sọ pé mi náà pé mo rí ipò òun gbà tó wọn àtẹ yẹn pé dádì dẹ́ mọ̀ ń pa ẹ̀ so àwọn yẹn náà wọn sọ pé a jẹ́ pé bóyá nǹkan tó yẹn ń de mọ́lé nìyẹn bóyá wọ́n ti fi ṣe nǹkan kí wọ́n fi ṣe mo tún send voice note sí láàárọ̀ ìpè fún lọ́lá ìwọ gan mọ̀ pé tó bá yẹ pé dádì tọwọ́ bọ̀ nǹkan ṣé level tí wọ́n wà ní wọ́n máa wà ṣé iye mọ́tò tí wọ́n ní wọ́n máa ní ṣé ibi tí wọ́n ń gbé iná mo sì ń sọ fún láàárọ̀ lọ́jọ́ alẹ́ wọn á ti bàjẹ́. mo ní sọ̀rọ̀ pé ìwọ ń kọjá iye wọn nǹkan tó lọ́n bá fún wọn náà ni mo sì ń láàárọ̀ mo sì send voice note yẹn sí tí mò ń bá sọ̀rọ̀ so bí gbà pé bóyá àwọn èèyàn mi bóyá ẹ̀mí kan ló wọnú ẹ̀ bóyá àwọn kankan fẹ́ lò láti fi slander bàbá yẹn ilé tó lóun fẹ́ gbà lẹ́yìn Àbújá tó sọ tó kàn pé out of the blue òun fẹ́ gbalé nígbà tí wọn ò sanwó tẹ́lẹ̀ mọ́ ó lóun fẹ́ gbalé láti ní òkè ìgbà tí wọ́n travel lọ US wọ́n dìde over 40 minutes ní láti fi ń bá mi sọ̀rọ̀ yìí nínú airport. n tó ń ba àwọn òbí ẹ̀ nínú jẹ́. bp wọn kàn ti ẹ̀ háì ẹ mọ̀ pé wọn rí bóyá ń sọ̀rọ̀ kankan wọ́n ní àwọn ti fowó yẹn lẹ̀ pé any decision tá a bá make pé it's okay pé bọ̀ àwọn ti kówó lẹ̀ fún pásítọ̀ tó máa ń transfer owó rẹ̀ pé ká fún un kó lọ gbalé ẹ̀yìn ìgbà yẹn ọjọ́ kejìlá rí tó lọ ṣe live video same day ni blogger yẹn ló gbé. tàbí pé ó ti pre-informed yìí wípé àwọn bá kẹ́kọ̀ọ́ ti sẹ́ndì owó tó sẹ́ndì sí i. ó ti ẹ ti understand sọ pé òun ní tẹ́lẹ̀ láti travel. àwọn because àwọn ọ̀rẹ́ yẹn ó dàbí pé àwọn ọ̀rẹ́ tó sọ pé wọ́n jọ lọ school yẹn wọ́n ti ń sọ̀rọ̀ àwọn yẹn ló instigate because ẹ mọ̀ pé mega yẹn náà ti open up fún ẹni tó kọ́kọ́ contact person wa tó disguise tó kọ́kọ́ bá sọ̀rọ̀ pé wọ́n múṣẹ́ yẹn fún òun ni pé àwọn ọ̀rẹ́ gíàn yẹn ló múṣẹ́ yẹn fún òun pé òun dẹ̀ pé wọ́n ní kó òun drag bàbá yẹn pé òun dẹ̀ máa fi drive traffic òun dẹ̀ máa pawó lórí ẹ̀ ó sọ máa tiẹ̀ bí máa ní pé màá bí wọ́n pé ṣé wọ́n ní rẹ́kọ́dì yẹn tó bá yẹ kó lọ́wọ́n bá dé kó wọ́n ní rẹ́kọ́dì máa fọwọ́ dẹ̀ sí i. so ó ti wà pre-med. ṣé o mọ̀ yín rí ìbẹ̀rù tó lè béèrè pé kẹ́ ẹ mówó wá torí bàbá yẹn náà gbé wá kó jalè ó ṣe nǹkan kan and ọmọ yẹn tó bá fẹ́ trend anyway wèrè òkè mọ̀ kó ní wèrè náà ó yẹ kó jẹ́ ọ́fọ̀ pé wọ́n ti dé wọ́n sọ fún un lọ hospital bàbá ẹ̀ wọ́n ti sọ orú àrùn tó ń ṣe ó dẹ̀ ń tí tó. mo máa béèrè abẹ́rẹ́ tẹ ni wọ́n ń fún pé wọ́n fẹ́ pa. wọ́n bí náà wọ́n ní woman kan dìde bí pé ṣé at any time ṣó ti lọ psychiatric hospital rí ó ní rárá pé better hospital tó ń dárúkọ yẹn ní family hospital wà pé bẹ́ẹ̀ wọ́n kàn gbóhùn ò lọ rí ó ń sọ bọ́ mo mọ̀ gbogbo nǹkan tó wọ́n ń ṣe yẹn àwọn pípọ̀ yẹn wọ́n fẹ́ ká kọ́ mọ̀. meanwhile youth yẹn ti ń treat psychiatric. so ó ti àtẹ̀yìnwó ló ń sọ fún contact ẹni tó ń bá sọ̀rọ̀ láti US pé bàbá lòun fẹ́ bá sọ̀rọ̀ bàbá kí ló fẹ́ bá bàbá sọ̀rọ̀. ìyẹn mẹ́gà èmi kò sọ pé mo fẹ́ bá bàbá sọ̀rọ̀ mi ìrírí bàbá bá fẹ́ kí nọmba mo fẹ́ bá bàbá sọ̀rọ̀ fún. ọ̀rọ̀ tí wọ́n sọ náà ni at the end of the day wọ́n á twist gbogbo nǹkan tẹ́ni ẹlẹ́ni máa sọ. ebi kò béèrè fọ́tò fóònù bàbá nǹkan tí mẹ́gà yẹn sọ nìyẹn bàbá lòun fẹ́ bá sọ̀rọ̀ kíní kan ọ̀rọ̀ owó ló wà lẹ́yìn sìn ọ̀rọ̀ owó ṣàtẹnu fún lọ́lá ní ìdòwú wọ́n ṣẹ̀dọ̀ ṣé wọ́n fìyà jẹ tẹ́lẹ̀ ni ṣé wọ́n fìyà jẹ tẹ́lẹ̀ ni ó fẹ́ freedom tó dẹ̀ fẹ́ ó dẹ̀ tún béèrè 10 million lọ nítorí pé kó free. ìgbé bàbá yẹn ń sọ. àwọn tí wọ́n ní pé kó béèrè freedom wọn ọ̀dẹ̀ rẹ́dí láti fún ẹ lẹ́nu kí wọ́n rí ìṣòwò fún ẹ. anyway complicated issue no go dey more complicated anybody they can say whatever they like on social media. Olóò láwọn voice note kan bí a tó bá gbé síta maybe a lè take a point in there. ẹ jẹ́ kó gbé síta kó gbé síta. ìjọba ní crucial evidence
pé ó ní psychiatric ẹ̀yin ṣàkọ́ ni doctor tó diagnose ẹ̀kọ́ ni. yes a máa lọ sí loot because ṣe rí ọ̀rọ̀ abẹ́rẹ́ tó ń sọ pé abẹ́rẹ́ yẹn ìgbà tó di pé kò kí n fẹ́ lóògùn mọ́ tí kò kí n fẹ́ lóògùn ni Dr. Dele yẹn who is our family doctor is a lecturer in loot and in Lasut ni wọ́n wá lọ sí loot wọ́n lọ ẹ̀mọ̀ bí pé doctor to doctor wọ́n dẹ̀ bá àwọn pípẹ́ yẹn sọ̀rọ̀ pé ọmọ ẹ̀ ni wọ́n fi wá fún wọn ní injection tí wọ́n bá ti fún ní injection yẹn ó máa sustain ẹ̀ for 2 months ìgbà mi depending on kini because gbogbo ìgbà yẹn wọ́n máa ń relapse kan gbogbo oògùn tó máa ń kó fún aṣọ máa ń dà sẹ́yìn bed ni so máa relapse tó bá ti relapse báyìí gbogbo time yẹn ó lè ẹ lè wà nínú compound kó kàn máa wù bákan kó ní ẹni tó ń bọ̀ yẹn pé ó fẹ́ wá pa òun ó lè ní kí ewé yẹn pé ó lè máa pe blood of Jesus kó máa ṣe bíi pé ó ń bind nǹkan so kò kí ọkùn ìgbàgbọ́ tó tẹ̀ wà tó bá wà even nínú church ní public place á kàn máa fọwọ́ pa inú báyìí bíi pé bóyá nǹkan kan ń jó nínú inú yẹn mo bá fún lọ́la kí ni nǹkan ṣé inú ń dùn ẹni a máa bí kò dẹ̀ ní ó dínú àti years tó ti exit ara ẹ̀ same family WhatsApp group tó wá ní pé wọ́n mọ̀kùnrin bẹ̀ which is never possible. Funlola is the most loved person in the family. Interestingly, nǹkan tó ṣe ń ká girl tó ń sọ̀rọ̀ lára lẹ́ẹ̀kan ìyàwó àbúrò mi pé ìyẹn máa láìkẹ̀ gan-an. Àìmọye aṣọ tí yẹn máa sẹ́ǹdì sí tó yẹ pé tí wọ́n bá ti Funlola ò ní wọ̀. Tó bá tún yá òun fúnra ẹ̀ látún pé girl yẹn wọ́n á tún gist tó bá tún yá á tún wà hostile sí. Then last born wa tó jẹ́ immediate younger tó tẹ̀lé Funlola òun àti ẹ̀ ni wọ́n pàdé ju ìyẹn wà ní Canada. All of a sudden báyìí ó kàn for no reason ó kàn yìí tìyẹn bí ìyàwó yẹn ìgbà tí yẹn fẹ́ marry ló ti lọ́n sọ fún ìyàwó yẹn pé ó jẹ́ be careful pé in this one bí pé bóyá nínú ilé yìí bóyá wọ́n ní òòṣà kan tí wọ́n ń ṣe àgbóṣàwà careful àwọn máa lọ máa sọ àwọn nǹkan tí ó exist sign of mental illness fún àwọn yẹn bí ẹmọ bípé ẹni tó ṣẹ̀ fẹ́ wọnú ilé tí èèyàn kan ti ń sọ fún pé ó jẹ́ wà kẹ́fù wọ́n máa ẹ mọ̀ inú ilé yẹn tẹ̀lé wa dàgbà sí before God àmà mọ́ mi ò parọ́ fún yín lẹ́yìn àdúrà mi ò bá lọ́wọ́ dáàdì pé iṣẹ́ kò pé wọ́n ní wọ́n ṣiṣẹ́ kan wọ́n lo ọṣẹ àbá lọ́wọ́ wọn rí àdúrà nìkan ni dáàdì mọ̀ àdúrà tí dáàdì bá dẹ̀ ti rí pé èèyàn ti ń dọwọ́ rú pé bóyá ó ti ń ṣe kíní wọ́n máa fi style detach òun ni mo ṣe máa ń òun ni wọn ò ṣe lo wọn popular but wọn ò lówó bẹ́ẹ̀ yẹn pé ọlọ́run kan bò wọ́n láṣìírí ni so dáàdì ìsanwó gbogbo ìgbà wọn máa sọ pé integrity wọn ọ̀rọ̀ òyìnbó ta kọ́kọ́ mọ̀ láti kékeré nìyẹn integrity yẹn wọ́n máa ń sọ so ṣé wọ́n ló wá fẹ́ ba reputation tẹ́ni lẹ́ni ti build for years tó deny ara ẹ̀ ìwọ wá fẹ́ bàjẹ́ wọ́n make up stories ó ní wọ́n àwọn court wọn pé àwọn àtàwọn court wọn wọ́n á pè òun wọ́n á ní pé kóun fẹ́lẹ̀ nítorí àwọn ìṣòro ni mo mọ̀ láti kékeré ká máa ń ṣe táwọn ministers máa wá tí wọ́n bá dẹ̀ ti wá sínú ilé gbogbo wa. ẹ jọ ṣé gbogbo ẹ̀ ń tẹ́ send a request tó bá ti wà under 45 o lọ́pọ̀lọ́ má wà sórí live má gun òkè má send a request. ṣé ká sọ pé eyín tẹ̀wọ̀ under 50 gan náà ọ̀pọ̀lọpọ̀ yín ò lọ́pọ̀lọ́ sórí eyín ẹni tó bá ti rí ìrírí ayé rí ìrírí ayé bó tó dáa kọ́ lọ́n fi irú nǹkan báyẹn kó fi ṣe yín kẹ́ lè ní ìrírí ayé. ọmọ yìí nọ́mbà 1 kì í ṣe church bàbá yẹn ló ń lọ wọ́n dárúkọ ibi tó ń lo church tó ń lọ lẹ́kùn for over 5 years ó ń jáde náà torí pé o lè gán lọ́mọ yẹn olójú kòkòrò ni ara mental illness náà ni receipt ní ẹ̀yìn ni pé wọ́n dè mọ́lẹ̀ wọn ò fún lówó mẹ́gà bọ́ síbi kó wá wo gbogbo receipt àni wọ́n sanwó hòtẹ́ẹ̀lì tó sá lọ everyday ìbéèyàn bá ń dàgbà yẹn máa ń nísì máa ń jẹun ọmọ ni ẹ̀dẹ̀ tí ní ara ẹ̀ ti yá o mo sọ pé mẹ́gà mo fọmọ yẹn kọ́ ẹ lọ́rùn kan kó gbọ́dọ̀ ṣe mẹ́gà wàhálà ìwà àròjọ ní court ṣe pé àwọn akímù ládìrẹ́sì wọn dẹ̀ sí Nàìjíríà tó gbogbo yín sọ pé nǹkan kan ò ṣe orí ẹ̀ pé ara illiteracy náà ni orí wèrè máa ń pé wọ́n máa ní orí relapse ní gbogbo ìgbà ni wèrè máa ń ṣe kàntàkàntà
ẹ máa rí wọn ní roundabout ní Nàìjíríà wọ́n á bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ torí ẹ pé all of a sudden kí ni àtún relapse torí pé ẹ mọ̀ bí wèrè ṣe ń ṣe lọ́lọ́run ṣe fi dán ìdílé yín wò àtàwọn ọmọ yín ẹ ti bú bàbá yẹn jù lórí láìsà tìyẹn ẹ ti bu tó dì ní pẹ́ sọ ẹ tẹ̀ lè tọrọ owó Mega you said it pé you brought her not for donation why you donating at the end of the day iṣẹ́ tẹ́ ṣe tẹ́ fi dé ẹ̀wọ̀n Ọlọ́run ó gbélé yín lọ́wọ́. That is why I don't lobby with people. I don't cuddle anybody. I always say I don't have any loyalty with anybody. I pledge no loyalty. A true sayer doesn't love anybody. Ìjọ tó bá ṣe ń tí ò dáa, màá ní ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ máa sọ fún ẹ. Ìwàkiwà lẹ̀ ń wù. Ìwà tó máa ń dènà àdúrà ni. Now, bí a ta bá ń ṣe bí a torí TikTok kanra. Ní May, wọ́n sẹ́ndì 15,000 kan. Ẹ bá mi pé bí Paul náà. Ẹ wà nílùú òyìnbó kò mí pé ẹ wà educated. Ẹ wà nílùú òyìnbó kò mí pé ẹ tún kàwé ẹ tún lọ́pọlọ. Ẹ tún ka ìwé ẹ ní ọpọlọ. For you to be judging people without an investigation. Ẹ wá ní pé wọ́n lò wọ́n fi tẹ́ ń dì ní owó wo ni Ayewa àbí Arewa ń jẹ́ Adélakùn pásítọ̀ Adélakùn ni bí ìbá wọn sọ̀rọ̀ rí ráyé bí sáà mo ṣe ń bá wọn ọmọ wọn náà wí. Ayewa gbogbo yẹn ẹ̀ ní dàgbà o ọdún Elédùmarè ń gbọ́ tẹ bá dé dàgbẹ́ máa ráre ni kì í ṣe gbogbo iṣẹ́ lèèyàn máa ń ṣe. Ìjọ tí bàbá yẹn ti ń kọrin Amona tètè àárí kan gbé ẹjọ́ ẹ̀ kankan wá. Ṣé wọ́n di ọmọ yẹn mọ́lẹ̀ lórí ayé jáde tẹ́yàn sọ pé wọ́n dè mọ́lẹ̀ ní o bàbá ó ṣe é túlẹ̀ akémo bẹ̀rẹ̀ sí í ṣépè fún bàbá oníbàbá àwọn èèyàn náà ń kọ́ ṣe pé don't curse on the father. Ègún iná lẹ̀ ń wà sórí ara yín. Màá máa wò pé iye ò ní pé tí n bá tún rí lọ́la màá tún kí yín èmi ò rán yín. Èmi ò rán yín truth yẹn ló jẹ́ kí n máa survive ogun láyé. Yín ò ní bá tún mọ́ kí n tún mọ́ kọ̀dú yín lọ́la bá tún ṣe tí ò dáa màá gbá etí yín ẹ̀yin lẹ̀ ń máa ń ga fáyé. I don't have anything. I don't have any fans. If you say you love me at your own peril, I love nobody. If I say I love you, it's the love that love your neighbor as yourself. Love your neighbor as yourself. Ẹ wá bẹ̀rẹ̀ sí bú bàbá yẹn. Bàbá ó ṣì ẹ̀ ní dàgbà. Bẹ́ẹ̀ sì dàgbà ẹ̀ dààmú. Yín tí wọ́n fi ṣe ọmọ yẹn wọ́n á fi ṣe yín. Ẹ rí nígbà ẹ mọ̀ pé ọmọ yẹn náà bú mi lọ́dọ̀ yín. I just don't like that woman. You see the way she's supporting. Kí mo sọ mo ní mi ní fún ẹ lẹ́sìn tó mú mọ́ condition ni. Mega ètò ọ̀dálẹ̀ yìí nǹkan kò gbọdọ̀ ṣọmọ yẹn. You can't escape it. Wọ́n ló kọ́kọ́ ṣe update yẹn lórí Facebook. I saw it. Mo ti mọ̀ pé ọ̀yà ni o máa ń bẹ́. Ó díjọ́ tó bá lọ sẹ́wọ̀n kò ju ẹ̀ tó dáa. Ó díjọ́ tó bá lọ sí ẹ̀wọ̀n. Ó tún wá parọ́ pé ó lọ chọ́ọ̀chì wọn rí. Pé ó wà nú akọrin. Àwọn ọmọ bàbá tó dá ṣọ́ọ̀ṣì lẹ́mà ni wọ́n máa rí ẹnu akọrin rí. Ó wá ń sọ fún wọn ní àkọ́dé ó wá ń pè wọ́n yí pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ owó ni. Is money everything? Because you people are lazy. Social media is not a full-time job. I keep telling you, little I have, little I'm giving is from my sweat. Ẹ ti bú bàbá yẹn jù o. Dakim, learn how to talk. Learn on how to talk. Because bàtí mo rí ẹsẹ̀ yẹn bí bàtí wọ́n sọ̀yàn láta ni. Ojú ẹ̀mí bí bàtí wọ́n sọ̀yàn láta. Mo lè fò yìí, mo lè fọ̀hún, mo lè bú èyí. Èbí tí mo kọ̀rí tẹ́jú ojú abẹ fún nìyẹn. Tẹ́ni mo gbé mọ́ra nígbà kan. Ṣé mo sọ pé mo nílò yàtì pẹ̀lú yín àbórí yín burú ni? Ṣé mo sọ pé mo mọ̀ nǹkan dùn yín ni? Don't you know how a registered blogger, a veteran blogger with 20 years experience talk? Àwọn tó jẹ́ olólùfẹ́ mi tímọ́tímọ́ gan kọ́ fi gbogbo ilé kọ́lé fún tó wá kọjá yẹ̀wò màá là mọ́ wọn. Nínú àsùnwọ̀n tí ń bá lọ bẹ̀bẹ̀ lọ́wọ́ wọn kó kún fún mi ní nǹkan. Tó bá fowó ra yìí tó bá kọjá yẹ̀ màá là mọ́ ẹ̀.
That's me. That's the truth in me. That's the truth. Don't feel mess about. Wọ́n ní màmá yẹn máa ń sòótọ́ àwọn tí Nàìjíríà ló máa ń sọ yẹn. Màmá yẹn máa ń jà fún àwọn poor masses gan. Ìbú wo lẹ fẹ́ bú mi? Ṣé views fún yín lówó ra lé fún yín nílùú òyìnbó ni? Ṣé views sórí yín di rere ni? Ẹ ń fi òṣì ẹ fi ń ṣayọ̀. Ó dijọ́ kó má jẹ́ fake kó di. Bí gbogbo yín máa shut up your goddamn mouth. Wo the way you were. Lọ wo fídíò yẹn bó ṣe bú bàbá yẹn Akim. Mo wá wòye pé ọmọ yìí òun ṣe ọmọ téèyàn lè tiẹ̀ lè advice àtọ̀. Bàbá Ayewa 80 years of age. Is he your politician? I'm politician yẹn lè bẹ́ mi lọ́mọ ni. I'll be 66 in less than few months. Ẹgbẹ́ yìí bàbá òṣì lẹ́nu Akim. That is why you train your child so that it will be useful for you when it grows up. Ìyẹ́ ò kọ́ ẹ rárá. And I can't. Charity begins at home. Can you see na ojú abẹ́ tó ní mo bẹ́ẹ̀ wí? Ṣèbí èmi ò bá mi ò sí lára òṣì yín o, ẹ kórìí burúkú lọ. I don't belong to any group. Mi ò bá wọn ní group rí. WhatsApp group mi bá wọn ṣe. Mi ń súnmọ́ yàn. Òkúròrò ń súnmọ́ yàn. Olóòótọ́ ń súnmọ́ yàn. Tó pé mo jáde pé why tí o fi ń gan fight in group every time? That is why. Bàtí ẹ má súnmọ́ mi o. Mi ò ṣe súnmọ́ mi ṣe sá fún ni. Tó mo lè gbá etí ẹ lọ́la. Torí àgùdà mi ò ní tọrọ owó lọ́wọ́ yìí. Mo ti ẹ̀rí tí kan sọ pé oògùn ni mo fi ń gbowó. Ṣé bẹ́ẹ̀ ni mi ò lóògùn pé àwọn wẹ́bsáìtì mi tí mo ti ń tó oògùn ṣiṣẹ́ ni oògùn bá bó oògùn. Pèmí bó ṣe fògùn gbowó. Ẹ ṣe publicity ó gbà yìí. Èmi ò dí sòrò anybody. Tẹ́lẹ̀ mi bá máa wó yẹ kí Esabod kó tí kí fáǹsì ẹ̀ pọ̀ gan-an. Abolórí burúkú nìyí nẹ̀. Ṣé yẹn lórí ire ni fáǹsì báwo? Ṣé mo fẹ́ dìbò ni? Ṣé mo jẹ́ bí very dark man ni? Ṣé mo fẹ́ dìbò ni? Ṣé mo bá yín ṣe WhatsApp group rí? Mo bá yín ṣe Facebook group? Èmi ò bá yín ṣe. Ẹ bá ṣe máa bú yín. Ó tún lè dìde lọ́la kíní pé báwo ni ṣe àlàáfíà ló wà? I'm just free-minded. A lot of mega yẹn, they need to deal with you legally. They need to deal with you legally. You are taking the girl vulnerability. Wọ́n dè mọ́lẹ̀. O gbọ́dọ̀ kó gbé ẹ lọ sí court. O gbọ́dọ̀ sọ okùn irú okùn tó fi dè mọ́lẹ̀ o. Actually, they are planning to arrest you. Ibi Nàìjíríà ló wà. You should be arrested. I have so many cases, baby. Àwọn èèyàn máa gbé wá fún mi. Tí n bá ti pé ṣẹ́yìn ò ń ṣiṣẹ́ olóṣèlú. Èmi ò ń dá wọn lọ ẹbí wọn léèrè bá mi kàn lè ní kó ṣe lọ. Gbé lọ síbi tó gbé lọ síbò mi. I don't pick on the individual. I pick on the government. I pick on the king to do the necessary. People are suffering. It's high time the social media, they should start suing the social media. They should be asking for your identification with your bills and verification. Once the social media knows your address, you'll be yarning shit on social media, you idiots. Akim ò bàjẹ́ gan o. Akim ò bàjẹ́ gan. Sórí ìgbà tí mo rí ìtàn yẹn, kì í ṣe wallahi bí wà tán sọ́yàn látà ni. Assassin. Ibi tí mo lójú inú mo ní ojú ìta. Assassin gidi ni, ata ni. Èèyàn gbá bọ́ọ̀lù ní gbogbo tán. So ẹ má sùn mọ́ mi oyè tó bá kanra àwọn yẹn akarẹ́ ẹ̀dẹ́ bá yá ń ṣe tì ayé ọmọ rẹ̀ bàjẹ́ kò ṣe nǹkan kan ẹ ṣe àmọ̀mọ́ dáná mo mọ̀mọ́ báyé wọn jẹ ni ibi mi mo bí nǹkan ni ẹ̀yin lẹ lóyún wọn ni mo sọ pé ó yẹ ká ẹ gbé kúdó òyìnbó mọ̀ mi lẹ́ni mo bá yé ẹ̀jẹ̀ ṣé mo bá tọmọ níbọ̀ jẹ ni ẹ̀jẹ̀ ń bá yé wọn jẹ́ èmi lọ́lọ́run fún àṣànà fúùfù. Akim ó yẹ kán sá fún ẹ. Èrò ẹ bá mi ibi gan ti sá pátápátá ó lè rí mi lórí platform ẹ mọ́. Ó tún sọ òun fi sáǹdì sáwọn yẹn sọ pé
ẹ má ó dẹ̀ ń bú bá dúró bàbá yẹn tó máa bí ìyá àyẹ́ ẹ lọ́nà mẹ́ta. ìyá ẹ̀ ò kọ ẹ̀ ò dàtí mi pé ìyá ẹ̀ gan alájà gíla ni ọmọ ọ̀tá ni ras nìyẹn because charity begins at home. mo jọ ìṣáàtì yín kò ní kí n má blast yín lọ́la tẹ bá dẹ̀ iṣẹ́ tó dáa kò ní pé kí n má accolade yín charity ìyá ẹ̀ ìyá burúkú ló bí ẹ ìyá ẹ̀ ò kọ ayé ò tí ẹ̀ jà. Let me show you the picture of that man. ẹ wo bàbá àgbàlagbà tó ń bú ẹ gbọ́dọ̀ kọjú sí Tinubu àwọn tó bá yé yín jẹ́ the man of God tó ní ẹ̀yin bàbá òṣì mo screen record ẹ àkè you from your mouth ó ti wá iná lérè ẹ lórí. mo lè fò yìí mo lè bú yìí mo lè bú yìí ṣé orí ìyá ẹ ẹyọ kan ló kọ́lọ́ ẹ̀kọ́ kan náà mọ́fẹ́ ẹyọ kan yẹn pa lẹ́kún ibi tó ń tara bọ̀ mo ṣe ní tọ́ mi ìyá ẹ̀ ní kọ̀kọ́ bí mi ẹyọ kan ni. Princess Shola, what is happening abeg? I will block you. Lọ bẹ̀ lọ́wọ́ ìyá ẹ̀ nínú ilé pé kí ló ń ṣẹlẹ̀. Àwọn ẹgbẹ́ ìyàwó ìwò ló wà mí pé what is happening here? Ó yà wèrè ni. Gbogbo ẹ̀ sọ̀rọ̀ náà mi mo invite ẹ̀. Abeg rò pé ras platform níbí ni. What happened here abeg? Orí yẹ̀ ló burú ló ń happen bí. Ìyẹn á ṣe rẹ̀ dá. Wọ́n pè é. Kí wọ́n á yẹ sọ pé ẹni tó ṣẹlẹ̀ kò ní kúlù fún ẹ. Your mother has failed. Ọkùnrin ló dùn ún jù. Your mother has failed as a mother. Mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ so many times that I thought that is why I'm joining because I spoke with you. Oh, there's promise me on Instagram pé mommy I will not abuse the elders again. Tọ́ba pé ìlú tán ló wà yẹn. Ṣé o pé Turkey ló níbẹ̀? Àrẹsẹ̀ pa mi. You are a disgrace. Sorry, Mega yẹn, if they don't deal with Mega, if they don't deal with her illegally, I will drag the Adelakun's family. Using the girl vulnerability. Mo dẹ̀ tó ń gun òkè mo sọ fún yín wípé ọmọ ilé ìsìnkì for iṣẹ́ ti investigate. Wà kí mo ní pé ọmọ fẹ́ kọ́ ọmọ pásítọ̀ wọnú ayé lọ lu tí mẹ́ta wo tí tèmi mẹ́rin mo lù Akeem òbí wo ló bí yẹ? You should be a pride to your mother as a single boy, as an only child. Ó yẹ kó wà educated, kó wà nípò gíga ní kí n ṣe rádaràdà òun dójú tì ìyá ẹ̀. Ìyá náà dẹ̀ dójú tì tó kókò tó ẹ̀ yóò kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Ó kàn máa ń wò ìtẹ́ bá sọ pé ó ń bẹ́ nìkan ṣe kíní kó gbégé kí ló kàn mí I play with her I'm playful. Mo lè ẹni tó bẹ̀rẹ̀ chat lé ni mo lè ṣe àrè. Ọmọ ẹyọ kan ṣoṣo wọ́n ní kàkà kí n bí ẹgbẹ̀rún ọ̀gbìn máa bú ó ń ṣọ̀kan ṣoṣo ọ̀gá. Ọmọ ìbànújẹ́ ni ẹ́. At the end of the day kí ló máa end ẹ̀ náà? Donation. Spending all your life doing early in the morning, in the night, you will be on TikTok. You're a man. Just TikTok, pack to owó tó ń fún ẹ lọ́tún ló sì yẹn gbà mọ́. Wà kàn dá láàrin, wà kàn deport ẹ̀ ni. Ìlú tó dẹ̀ ọdẹ mọ̀ fún wọn ní ìwé mbẹ́. Just like Turkey. If it's true, ìlú yẹn ló wà. Mi ìmọ̀ ọ̀rọ̀ tí wọ́n tó lè bẹ̀ sọ mọ́ because you promised me I will show you your message on Instagram that you have changed. Ló ṣe ń rí mi lọ́dọ̀ ẹ̀ náà. Mo rò bí ọmọ tí èèyàn lè bá sọ̀rọ̀ ni. Mo rò bí ọmọ tí wọ́n ní ẹgbẹ̀rún ló ń bẹ ẹ̀yìn kan ló bímọ igbagba òbí. Àkọ́bí mi second born mi wọ́n ń ṣẹgbẹ́. Ìjọ lórí kan máa ṣe ládàra pé wọ́n bóyá mi jẹ́ kí n mọ kọ́mẹ́ǹtì kí n mọ bú wọn padà. Train your child so that wà lè ní olórí burúkú ni ìyá tó bí ẹ. Ìtọ́ wà lára ẹ̀ yẹn kò sí oògùn tó lè lò kó lè lọ. Màmí ẹjọ́ ẹ má bínú ọmọ ẹjọ́. Will you shut up? Sansi, will you shut up before I drop you? Idiot. You're just a motherfucker. Adúrú bàbá yẹn, bàbá 80 years. Wọ́n ká accuse her for what he knows nothing about.
wọ́n ní tójú alágbàlá tí wọ́n bá ń dè mọ́lé because he has a secretary, his case is in the load because he's not using his medication. tó máa abẹ́rẹ́ yẹn wọ́n máa fún ní once in 3 months to that kórè ẹ̀ lè pè. That is why if not ká ní ara ọmọ yẹn yá ni tó yẹ ká ní ara ọmọ yẹn yá ni bó ṣe rúdù sí mi yẹn màá bú ó gbọ́ tí mo sọ pé orí kún dákẹ́. Kò sí abiyamọ tí ó gbàdúrà wòlé fún ọmọ rẹ̀. Ẹni tó bá dẹ̀ lógo ni wọ́n máa ń dáàmú àti ìyá àgbàyà tó ń pè ní pípọ̀ yẹn tí yẹn ṣòwò tó ṣorí bíi mẹ́mẹ́ tó lẹ́mìíwé ẹ̀ náà sọ pé wọ́n ti lò ó ní ìwọ òpònú èèyàn gidi mo pè bí Paul ńgbà yẹn pé gbólóhùn káàkiri orí TikTok orí yìí ti dàrú. In the name you want to share the donation at the end of the day àkáǹtì ẹ̀ ló gbélé ibẹ̀ sọ pé kò kì í ṣe donation ló bá wa. To the Adelakun pastors and everybody, you need to arrest Mega. You need, like you said, which I don't want to play that, you need to arrest her. You need to sue her to the court. If you do really want to rescue that girl, if you do really, for real, you want to help her, you shouldn't be insulting that family. You shouldn't. Yóò lè tẹ́ mi kí n gbé pásọ̀ wá. Tó bá yẹ̀ sí dóbodóbo Àgbàlá Gabriel màkàn sọ̀rọ̀ màkàn tó mẹ́nu kú mẹ́. The name you want to cross. You are always opposite everything. I noticed something that is not even normal. Tó bá ní pé ta ló ní psychiatric, you are the one Mega. You are sick. I can't stand you. Wo ẹni tẹ́jọ kòlábò náà. Kíní kan bá mọ̀sánmánígà yẹn ẹ̀tún ti jà. I'll show you the evidence because if I turn it now, TikTok will be crying. These are the receipts. Àwọn ìgbà tó ń rí pé ó ti kú òlé wọ́n pe estate agent kan wálé fún ẹ wá ní wọ́n lù ú ni. Torí pé ẹ̀mọ́ tó ń pè ní wèrè Ọlọ́run á fi wèrè dá ọmọ yìí wò. Abẹ́ṣẹ́ bàbá wò lára ọmọ. Wọ́n ní ṣó ṣe é rí. Wọ́n ní ṣó ṣe é rí. Ẹ̀wá ìwọ Mega wa ń post ọmọ yẹn lójoojúmọ́ olùkọ́ ọmọ yẹn lọ máa fìdí jó lọmọ yẹn náà ń jójó balaba òun ló ń kọ́ ipò ọmọ pásítọ̀ tiwọn ó yẹ kán jail ẹ̀kọ́ wọ́n imprison Mega testimony. You must go down for this. You must go down for this. Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí tẹ̀ wà nínú box. Wá o ìsáǹsì gbogbo yín ẹ̀yin wọn fans èmi ò ní the fans. Ẹ má yẹ kí n ṣépè fún yín o àbí kò fẹ́ dá fún fans. Èmi ń sọ̀rọ̀ ẹ̀ ń gbọ́ mi ni I didn't invite. Ebi ẹ̀rí kì í ṣe àṣọ mi rí fún anybody. Ẹ sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀. Kò jẹ́ kó rí ẹ̀pẹ́ sáǹsì yìí dá you shut up before I block you. Màámi ẹ má bínú kò rí bẹ́ẹ̀ mi ìṣe wa mọ̀ pé mo ṣàṣe màámi ẹjọ́ lọ underground ni pé màámi ẹjọ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lọ yìí mo ṣàṣe màámi ẹjọ́ lọ underground. Kí n jọ ní kí wà kí mú yẹn máa bú ẹgbẹ́ grandpa ẹ̀. I understand màámi. Màá drop ẹ̀ let me drop you lọ́bẹ̀bẹ̀ ní comment. Ẹ má bínú màámi irọ́. Kó ṣe lọ. Ṣé ààrẹ tó fẹ́ dá sọ̀rọ̀? Ẹ̀yin dìdìrín tẹ́ wà ní bọ́ọ̀sì ẹ̀ lè sọ̀rọ̀ àtọkùn ẹlẹ́pọ̀n nù yín. No, mo rí pé ọkọ tó ló fẹ́ sọ̀rọ̀. Kọ́kọ́ má bàa irọ́ àkó lè sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Kọ́ má bàa bọ́ wọn. Ẹ káàárọ̀ màámi. Ṣùbàì náà ló ń ṣẹlẹ̀. Alágbádá búlù. TV náà wà ń bẹ̀. Ẹ káàárọ̀ màámi. Ẹ lè má blame àwọn bloggers èmi lè bú òǹdùn kan lébu ẹ má ǹjẹ́ tó ń ṣe fún mi. Agbádá òbò lágbádá ẹ̀. Agbádá òbò. Agbádá òbò ni o. Ògo. Kí lẹ rí sí ọ̀rọ̀ ọmọ yẹn pẹ̀lú mọ́ tọmọ yẹn bá tẹ̀gẹ́ pé wá bá wọn sóyẹ kán bú bàbá Ayewa. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé tí ẹ rí ẹ̀yà àgbàlagbà yìí máa ń bẹ̀rù pé àwọn ọmọ olórí burúkú ìyá àbú yín wá ṣe tí òfin kí n bá wọn sòtítọ́ ọ̀rọ̀ bóbú náà wọ̀tà èmi láti 20 years kí lẹ fẹ́ bú mi àbẹ́yà òun. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Báìbù náà sọ pé ó ní ká wádìí ohun gbogbo dájú. Mega yẹn this time around you get arrested. Baba I've known that Baba Ayewa for àwa gbọ́njú bá wọn ni láyé ni. And Baba yẹn ò dẹ̀ ní scandal kankan rí.
and nǹkan tí èmi máa ń fi ní pé before kó tó drag ẹ̀ wá kọ́kọ́ lọ wádìí kí ìjẹ́ ẹni yẹn ó ti rin àwọn ìrìn ìdọ̀tí kan rí before kó tó lè tí ẹ wà lẹ́kọ̀ọ́ ẹ̀ níbẹ̀rù ẹnì kankan. and not even àgbàlagbà. Ẹ̀wọ̀n wọn lọmọ kékeré kó pẹ́ kí ẹ tó kúkú òjijì ẹnu yín ló máa pa gbogbo yín. pẹ̀lú age yẹn ó jẹ́ torí Yorùbá sọ pé ẹyẹ ìbẹ̀rù ló máa ń tọ́jọ́. Àwọn eléyìí òun ọ̀rọ̀ ra tẹ́lẹ̀ o. ẹ̀rí mi pa àwọn àgbàlagbà ti forí jìn. Kí ló ń wí dídìrín? Ẹyẹ ìbẹ̀rù ló máa ń tọ́jọ́. Òun ni mo ṣe máa ń sọ lórí àfi pé a ní láti wà careful. A láti ṣọ́ nǹkan tá a máa sọ. Nítorí pé kì í ṣe ní moment tá à ń sọ yẹn tọ́rọ̀ yẹn bá ti bọ́ sílẹ̀ ibi tó máa jarun ìròyìn dé. Wọ́n tẹ̀lé drag àwọn olóṣèlú with regardless their age. Gbogbo olóṣèlú wọn ń bú Trump ni bàbá oní bàbá. You can't even see the anointment. But not bàbá yẹn pẹ̀lú irú nǹkan tó gbé dání yẹn. Yes, ó le gan. Wọ́n dẹ̀ bàbá yẹn máa ń ní orí òkè kan máa ń ṣe prayer gan. Iná ti jó. Bàbá yẹn ṣe nǹkan kan. Ẹnìkan lo orin bàbá yẹn. Ebi o tẹ mọ̀ pé bí Paul yẹn ò lọ́pọlọ wàláì. Ó wá lọ sí program kan ṣẹ́mi ẹgbẹ́ ẹni yẹn wá síbi Ọlọ́run ti wá ẹ ti pẹ́ bóun tẹ̀ ti ní bóyá bàbá yẹn dẹ̀ padà sọ̀rọ̀ yẹn di ẹ̀rín wọ́n dẹ̀ fi ṣeré watch video yẹn pé wọ́n ti wò pé kò dẹ̀ sí nǹkan kan táwọn ń wá nínú ayé mọ́. Pàṣán rọ̀ báwo ni bíbí? Kírú nǹkan báyìí wá ṣẹlẹ̀. Èdè tí mo bàbá yẹn bú. Ẹ láti ṣèwádìí dáadáa. Wọ́n rí ògbó ẹ̀mọ́ ṣọ́ọ̀ṣì ni àtẹ̀yìn tẹ̀ ń kọ́mẹ́ǹtì o àtẹ̀yìn sápásá gbogbo yín náà ọmọ máa jó yín. Ẹni tí wọ́n rí ògbó ẹ̀mọ́ church àwọn bàbá yẹn lé orúkọ wọn lé ìjọba ọ̀run ní nǹkan tó ṣe jẹ́ kán lówó nìyẹn. tó tọ́mọ bá ti ya wèrè ní ìsìn wọn lò ní tálàdán wọn lè. Àwọn bàbá yẹn wọ́n lé ìjọba ọ̀run wọ́n dẹ̀ protect orúkọ wọn nǹkan tó ṣe jẹ́ kán lówó lọ́wọ́ nìyẹn. Owó mélòó ni bàbá yẹn ní? Dangote ni bí Paul yẹn kàn jájà ó kàn já gbogbo àdìpọ̀pọ̀ yóò lọ́pọlọ èèyàn mọ̀ pé ìmọ̀ kan rán kórìí. Àwọn bàbá yẹn ò lówó àwọn àbá tó bá ń sọ̀rọ̀ àwọn pásítọ̀ àwọn tó ti kọrin ẹ̀mí tó yẹ kínní bàbá yẹn ò lówó náà bàbá yẹn ò lówó because àwọn lè jọba ọ̀run wọn ò dẹ̀ fẹ́ jẹ́ kó orúkọ wọn bàjẹ́ ẹ wo years wọ́n ti ń keep orúkọ yẹn. X dákẹ́ ìwọ tó send the request kí ló fẹ́ sọ tó fi send the request. Ẹ wo. Ẹjọ́ nítorí Ọlọ́run kí tó block ẹ̀ ní máa block ẹ̀ ní ẹjọ́ kí ni nǹkan tó fẹ́ sọ tó fi send the request. Ṣé mi mà? Ẹyin ìpàkọ́ ẹ̀ ni. Ẹ má bínú mo fẹ́ sọ̀rọ̀ lórí program yẹn because mo wà lórí the other program tó ti ń sọ̀rọ̀ sí bàbá yẹn. Okay. Yeah, so ẹ jẹ́ kí Mr. Tolu ṣe. Proceed. Ọ̀rọ̀ tí Tolu máa ń pọ̀ o ìgbín lòun máa yọ ni o. Okay, so mo kàn fẹ́ sọ wípé bàgbàlagbà ṣe ń ṣe gangan lẹ ṣe ṣe yẹn mà pé even Bible sọ wípé kéèyàn wọn wádìí ohun gbogbo dájú kó de tó jẹ́ òtítọ́ bẹ̀rẹ̀ dìmọ̀ so mo dẹ̀ láìpẹ́ ṣe bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe record wọn so that á wà ní recording pé òkè nǹkan báyìí lọ sọ nǹkan báyìí ní family. Ayé fọmọdà yàn ó fọmọdà mú èèyàn mọ̀nà ká ẹ̀. Bẹ́ẹ̀ni so tí bá fẹnu sọ àwọn èèyàn lè dé pé àbúrò máa rò pé irọ́ ni wọn báyọ̀ wọn sọ̀rọ̀ bó bẹ́ ṣe record wọn yẹn tó dẹ̀ sọ. It's my motto ó ní àti òun is coming to Esabod shows risky ni bó tún lè lọ sí platform wọn ebi ò máa kàn mí mọ̀ gbé kankan nu wọn mọ́ rẹ̀ lówó ló lè bọ́ mi nù gbogbo wọn. Bẹ́ẹ̀ni so it's a very good thing pé record wọn dẹ̀ sọ history ọmọ yẹn so ẹ ṣe fún yẹn therefore ọmọ yẹn kọ́ ló ń ṣàgbà tí mo ti rí fídíò alákọ̀ọ́kọ́ yẹn mo ti mọ̀ pé something is wrong with that girl upstairs pé kò wá òkè ẹ tó wá dẹ̀ lọ́gbọ́n ó yẹ kó mọ̀ pé. ẹ fọ́lọ́ ẹ jẹ́ kó blow against. Exactly something is definitely wrong even with a profile picture you know that something is wrong so nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn pé àwọn tó ń ṣe ibi tó yé wọn mọ́ nìyẹn
but thank God for irú ẹ̀yin báyìí tẹ́lẹ̀ ìgbà wa tán ìmọ́lẹ̀ sí. ọ̀nà ọlọ́run wọn fi tọ́ ẹ̀ẹ̀kọ́ yípo kébò tí ẹ̀ gbé lọ́dọ̀ bàbá ẹ̀ mọ́ kó máa lọ church kó máa ẹni pé kó lọ máa jó kó máa jù ìrù náà jù dì ló ń ṣe báyìí mo ní pé ọlọ́run jẹ́ kára tiẹ̀ yáná. The best thing ni pé kí bàbá yẹn answer fẹ̀yìn family ó ti wà nínú ayé adójútì ni ọmọ ni so yìí ọmọ yẹn ti wà ní inú ayé so yìí ẹ má bó bá wù kó já sí títí kẹ gbogbo ayé ti mọ̀ pé ti bí wèrè wọ́n ti tú yín síta bàbá ẹ̀mí yín á gùn bàbá yẹ wá ẹ̀mí yín á gùn ẹ jèrè àwọn ọmọ tó kù lágbára Ọlọ́run ẹni tí ò bímọ ọmọ ni ó pa ètò bímọ ọmọ ni ó pa ọmọ ìmọ̀pá mi ẹ jẹ́ kó parẹ́ bó dẹ̀ mọ̀ pé gbogbo wọn ló máa tẹ̀ sí lójú ọmọ tí ó gbádùn so bàbá ká ló tó fẹ́ sọ̀rọ̀ ń bẹ̀ torí ọ̀rọ̀ ti ẹ̀sìn mi ẹni arúgbó ti kékeré yẹ ni. èwo ni x tá a wà lárúgbó èwo ni x ṣé ìṣá ti dàrú ni. Jọ́sẹ̀ lè pa kámẹ́rà. Kí ló rí sí ọ̀rọ̀ yẹn àwa bí a ń ṣe kíní gan gbogbo àwọn wèrè tó dẹ̀wọ̀n títí yẹn Ọlọ́run á wò wọ́n inú òbí wọn ò dùn ọmọ mi ní before age of 10 tó wá ti lògó ẹ̀ wá ti tàtàrí ẹ̀ especially àwọn pásítọ̀ yìí wọ́n ń rogun lórí ọmọ wọn gan ogun tó rogun ológun wọ́n ń gbé kí ló wá rí sọ bàbá. ẹ kú ètò má mi ẹ káàárọ̀ mà. ẹ káàárọ̀. iye Yínká ló ń sọ̀rọ̀ mà. báwo ni ọkọ mi. yes ma. ìwọ náà wà ń bẹ tó bá wọn gbé ìjọ yẹn. The first day mo wà ń bẹ bẹ́ẹ̀ tí àwọn èèyàn bá wo show yẹn lọ́jọ́ yẹn gbogbo ohun tí mò ń tẹnu mọ́ because mo mọ̀ pé nǹkan tó máa end náà ni donation àti pé kán help lady yẹn but I stand on nǹkan tí mò ń tẹnu mọ́ lọ́jọ́ yẹn pé èmi ò sọ pé kí àwọn èèyàn máa help mi ní káwọn Nigerians kan máa help ẹ̀bẹ̀ tó láwọn ò wá bí wọ́n láwọn nídìí owó àwọn ò ní gbàdó ní mẹ́ta ìfúnbẹ̀. first of all mi ì sí níbẹ̀ ní second day tí wọ́n ṣe donation yẹn mi ò sí níbẹ̀ bẹ́ẹ̀ mi ò gòkè bẹ́ẹ̀ mo wà lórí program yẹn. òtítọ́ ọlọ́nà ẹ̀ wá ń dáwó fún. mo ń sọ lọ́jọ́ yẹn mo dẹ̀ tẹnu mọ́ in fact lọ́jọ́ yẹn gan ó fẹ́ di pé èdè wa fẹ́ ṣe kínní mo ń sọ fún wọn mo ní èmi ò ní ká má help ẹ̀ bẹ́ẹ̀ first of all ẹ kọ́kọ́ carry test out nípa lady iná to know nǹkan tí wọ́n ń sọ rí pé ọmọ yẹn wà láì ti dẹrù mẹ́gà. kẹ́ ẹ lè confam tẹ́ bá kọ́kọ́ ṣe test yẹn àwọn kan ní evaluation ni mo ní àti evaluation àti kíni àwọn kan ní kò kí ń yá bẹ́ẹ̀ yẹn àti ṣe test yẹn kò ń ṣe èdè tè nǹkan kan mo ní ìtẹ̀mí ṣàdúró lórí ẹ̀ mo lé mi dúró lórí ẹ̀ ẹ ṣe carry out test so that ẹ lè níyẹn lọ́wọ́ torí pé ó ń déwájú ó ń dẹjọ́ ó ń dẹ́yìn ó ń daṣọ èmi ò ní pé kọ́ máa help ẹ̀ kọ́ máa ṣe nǹkan tó fẹ́ fún bẹ́ẹ̀ ẹ kọ́kọ́ ìyẹn ó important gidi gan so that ẹ̀yin gan máa lè wà on a safe side wípé yà ìgbà tó wá ní tó sọ nǹkan tó allegate yín fún lè pé òun sì kẹ́ ẹ pé wọ́n fòun lábẹ́rẹ́ wọ́n ń ṣe gbá wọ́n ń ṣàwo tí ò bá nídìí obìnrin ò kí ń jẹ́ kú mólú náà ẹ kọ́kọ́ ẹ confam ìsìnkú kò sick bó ṣe ń sọ pé ó sick tóun ò dẹ̀ fẹ́ gbà pé òun sick àwọn èèyàn sọ pé bó ṣe ń sọ̀rọ̀ nǹkan ò ṣe mo ní àti nǹkan ṣe àti nǹkan ò ṣe ìyẹn wà important tó. bó ṣe ń sọ̀rọ̀ orí ẹ̀ pé sórí wèrè òun pé. mo sọ ń jọ yẹn èmi mo sọ if gbogbo àwọn tó bá wo program yẹn wọ́n á mọ̀ pé tí mò ń tẹnu mọ́ ń bẹ̀ yẹn nìyẹn kó tó di pé mi bọ́lẹ̀ lọ́jọ́ yẹn mo sọ. Psychologically, Tebawo, she's not all right. And she's a liar. She's a liar. Wípé ó wà òkè ọmọ tó ti bàjẹ́ ni. Ọmọ tó ti bàjẹ́ gidi ni. Mo máa mute yín ní orí YouTube mo fẹ́ play Amona nítorí copyright.
thank you yóò pé mo ti mute ẹ má bínú thank you wọ́n ti gbé ṣáńpó ti sáyé wá bí pé mo ti mute mi tí torí orin tí mo play yẹn ni gbogbo àwọn ìwèrè tẹ́ẹ̀rín títì yìí ta ló sọ fún pé wọn ò lè rí ìtúsílẹ̀ àdánwò ni kì í ṣe àdántán kì í ṣe ọmọ sẹ́rí ẹ̀yin náà mọ pàyà yín lẹ́kún níbi kan tí yìn mẹ́wọ̀n kan ọlọ́pàá gbé yín kẹ́ ẹ dáràn kẹ́ ẹ máa jalè kiri ìyẹn ò ní ìdáríjì wèrè ò lẹ́ṣẹ̀ ẹni tó yà ní wèrè ló yẹ ló ní ẹ̀ṣẹ̀ ẹ má ti torí pé Esabod we don't want you on TikTok ojú òtí ẹ̀ tí ojú ọ̀tẹ̀ ti wà ń bẹ̀ ṣé lè lè rà sí ìlú èèbò ni àbí lè lè rà sí Nàìjíríà èyí lórí burúkú máa ń ṣàǹfààní ọmọ àwọn èèyàn ọmọ tẹ́ lè dàgbà tẹ́ fi wọ̀ dànù bí àgbàlùmọ̀ èèyàn wà bú mi kí ló kàn mí bí bá ṣe ọmọ tí bí tó ní kọ́nà mi violent ló gbé wá náà violent if not so in a nutshell màá kàn ignore ẹ̀. Thank you everybody help me again to patronize my vendors Olabanje Farms Limited, House of Frida, Res Herbal Products. Everything is on my page, which I will repost today again. Uluomo Gold Dubai. Àdúrà wa gbà. Òtítọ́ nìkan ló lè gẹ̀kẹ́ ìṣòro èrè láyé. Ìjọ mo ti ń ṣiṣẹ́ yìí. Ìjọ tí mo ti ń ṣiṣẹ́ yìí, mi ò lálàkàlà rí. Eégún ò lé mi rí. Mo máa ń sùn bí bébì mi. Torí pé mo ti jagun sẹ́yìn, Ọlọ́run ní pé kí n lọ sínú ayé kí n lọ sùn òtítọ́. Òtítọ́ korò. Dẹ̀ nípa kéèsì tí fídíò mi ń ṣe lọ́wọ́ nípa Sheriff Ahmed àti àwọn ará ìlú Ajiran. Wọ́n ní àwọn ọlọ́pàá ń gbàbọ̀dè lórí iṣẹ́ yìí. Ní yóò surprise mi, especially ọlọ́pàá Tìjàní yẹn, Moshood Kọ́ni, very corrupt, tó wà ní zone 2, very corrupt police officer, very very corrupt. Èmi ò tí ì ní sọ nǹkan kan pẹ̀ torí àwọn mo sọ̀rọ̀ nígbà tí kinní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ nípa Ahmed wípé wọ́n parọ́ mọ́ ni, but ibi tẹ́ bá ti kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ mú òtítọ́ ọ̀rọ̀, people will call you to shed more light on it. Like people have been calling me that VDM is working for APC. That is why it's after Sowore. Ìdí tí màá kàn sọ ni pé ta ni olórin ìyá èyàn admin mi kí ẹ máa sọ̀kalẹ̀ lọ nítorí ẹ ti ẹ̀mí ò tẹ̀rẹ̀ rárá. Sánsì nìyẹn tẹ bá ti gàgà kó torchlight tẹ kó bátìrì sí tẹ ra rédíò kékeré bíi tàwọn Haúsá lẹ́nu géètì ṣé òun sọ fún wa pé ó ti ẹ̀ṣẹ̀ ra rédíò ni àbí kí ló fa music èyàn aládọ̀wọ́ admin. No, mi ò mute o no network lájẹ mi ò mute. Mute now. Sorry. Sánsì pẹ̀lẹ́ tiẹ̀ kó sánsì láàjẹ báyìí. Ìwọ prọfẹ̀tì kí lórí sí ọ̀rọ̀ tó wà lẹ̀ kí ni bíbélì sọ mo fẹ́ kó kó tẹ̀sẹ̀ bí tẹ̀fẹ̀ mọ́ yóò mọ bíbélì kí lẹ̀sẹ̀ bíbélì sọ. God bless you ma. Ọlọ́run á jẹ́ ká ẹ̀gún lẹ́mì. Bíbélì náà sọ ó ní bọ̀wọ̀ fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Ó ní kí wàá ṣe bàbá rẹ̀ àti ìyá rẹ̀ nìkan. Ó ní gbogbo ẹni tó bá ti jù ọ lọ. Ẹ bá dọ̀ ẹ̀gbá lè sọ ó ní ilé ńlá wù ká tó sọmọ lórúkọ. Ọmọ tá bá kọ́ ọ lé láti lé wá ìtàlẹ́ máa ti ríru wọn ọkọ̀ wọn rí. Ọmọ tó bá ti kọ́ ọ rí ló máa bọ́ sórí TikTok á bú ẹgbẹ́ ìyá ẹ̀. Wọ́n máa kóòtù pé bíbélì sọ pé ẹ̀yin ọmọdé ẹ má ṣe ṣe àgbàlagbà ṣó wá sọ nínú bíbélì pé kẹ́ ẹ bú wọn ni pé má ṣe mú òbí yín bínú ìyá náà mọ̀ mọ́ yín bínú tó ní kẹ́ ẹ bú wọn ni ṣe báyìí náà lọ kó àgbà ṣe bẹ́ẹ̀ máa dàgbà kò sí tó ṣe láyé tó Nàìjíríà. Bẹ́ẹ̀ni ma gbogbo àwọn ọmọdé tó bú àgbàlagbà pé àparí ń gòkè lọ bíbélì ní ẹranko búburú sì jáde ó jẹ gbogbo wọn pa gbogbo wọn rẹ́. So inú bí Ọlọ́run pé ẹ̀yin ń sọ pé àparí ń gòkè lọ. So gbogbo ẹni bá ti ń ṣépè fún àwọn bàbá yẹn orin táwọn èèyàn ń gbọ́ lórí òkè tán ń gba ìtúsílẹ̀ lé. So irú wọn fẹ́ dàgbà wọn ò dẹ̀ ní bàbá àti ìyá lé. Ẹ sọ nǹkan tó bà mí lẹ́rù TikTok ti la ọ̀pọ̀lọpọ̀ lójú sódì
ẹni tí ò lọ school TikTok ńlá lójú sódì ẹni tí ò travel rí TikTok ńlá lójú sódì kẹ́gbẹ́ TikTok nìkan wọ́n wá nǹkan tó máa jẹ ni àti nǹkan tó fẹ́ jẹ. èyí tó ń gbé nínú yàrá kan wọ́n sẹ́ǹdì ibi tó ń gbé sí mi báyìí mo káwọ́ sórí ni ó dẹ̀ máa fọ́ọ̀mù òun bíìgì òun ṣe kinní kan wọ́n sẹ́ǹdì ilé tó ń gbé sí mi báyìí yàrá kan tó ń gbé ní bọ́sùkọ́tà mo lànà sílẹ̀. ṣe tẹ̀lé àwọn ọmọ òṣì tó ń bí tẹ́yẹ abẹ́ni báwo agun ògbé Nàìjíríà bó ti bímọ méjì kí n tó wá lóyìnbó náà. ẹ wá sọ pé ìtọ́mọ inú ọ̀lẹ́ ṣe ń kú sẹ́ ọmọ kéékèèké ló ń kú sẹ́. bẹ́ẹ̀ni ma. gẹ́gẹ́ bó ṣe sọ ó ní ẹni tó búyàn kan kí ni wọ́n ó lára àsán pa wọ́n àbí kí ni wọ́n sọ. ẹ sọ fún mi tí Bíbélì sọ pé kẹ́ ẹ bú àgbàlagbà wọ́n ní ẹ̀yin ọmọ ẹ̀yin ìyá ẹ má mú àwọn ọmọ yín bínú advice ni that me you should cooperate with it, you should listen to them. àwọn yòó fò tó bí àwọn ohun ìyá bànújẹ́ ẹ̀yin ọmọ ilé kìsà tẹ bá ti gbé fítà àní wọ́n mọ̀ lo fítà bẹ́ẹ̀ wọ́n sì ní àwọn ò lo fítà kódà ìfókún gbogbo wọn ẹni táwọn sọ yìí èmi ò sọ nǹkan kan o ní 20 ọdún ni ó ń gbóná jànjàn. TikTok yẹn no that is why when I come here I mind mi ò ń gbéṣẹ́ oníṣẹ́ wọn ò ṣe nǹkan àtàwọn tó wà nílùú òyìnbó náà ta ló sọ wípé wọ́n bí yín síbẹ̀ pé Ọlọ́run ò ní ṣe pé kán dìpọ́tì yín kẹ́niwé wọn ogórun àtakò yín ni ṣiṣẹ́ tó mú kéwúrẹ́ báyà rẹ̀ sùn ni wọ́n bí yín ni èyí adékòdéèrè bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ń bú èmi sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi tẹ́yìn náà bá máa wí ìdẹ inú mi dẹ́dùn mi rí kẹ́ sọ pé mo wá fún yín rí mọ̀ gbọ́ ó ń bó lóṣèlú ó ń bó lóṣèlú ṣé mo lẹ́bí Nàìjíríà ni ṣé mo ní fámìlì Nàìjíríà ni kò sí ilé bàbá mi gan mọ́ Nàìjíríà wọ́n ti sọ di shopping complex àjà nítorí oúnjẹ owó adélẹ̀ ní ìṣẹ̀ wọn sọ pé wọ́n fìyà gẹ́gẹ́ pé mi fi bẹ́ẹ̀ bá yín bá àwọn gan kíní mọ́ tẹ̀pẹ̀ yín ọmọ òṣì tẹ bá ti rí èlò lè kẹ́lẹ́ tí ẹ̀ rí bó ti ẹ̀ ń sọ tí n bá ṣe ṣó ìtàn ní ìsìn màá máa jù síbẹ̀ ó lè mọ́ ju $2 lọ ebi òun kí ló kàn mí pẹ̀lú wọn fún yàn gift èyàn ọmọ ilé bíi ilé kìsà ó wà ní Canada ó wà ní America ó wà UK tá a sọ pé ogún ọ̀run ò lè takò ẹ̀ kọ́ gbàwé lọ́wọ́ ẹ̀ bàbá mi Ajídára bàbá mi Ajídára wọn máa sọ pé this beautiful girl ó dẹ̀ sọ̀rọ̀ lánàá ó ti kú o Ọlọ́run máa palẹ̀ 70% yín mọ́ ní sẹ́ ṣé Tinubu tó mi bí lọ́mọ ni bó bá tiẹ̀ du Trump gan tó tiẹ̀ tó mi bí lọ́mọ gan wọ́n ń bú anirẹ́ta àti bọ́ bá sọjọ́ olóṣèlú ni tó àwọn ọmọ gbogbo yín débi tẹ́ ẹ wà lẹ́nìí tẹ̀tẹ̀ láwọn ọmọ tó wá láti Libya tó ń ṣọmọ ọ̀dọ̀ yẹn ayayayayayaya wọ́n tẹ̀ ti gbé ṣáájú ọ̀nà tiwọn ẹ̀yin tẹ́ ẹ̀ tó nǹkan gèlètè ẹ̀yin tó máa ní pé kílẹ̀ nínú ìsìn wọ́n ká lé sí ẹ̀ máa kó dọ́kúmẹ́ǹtì jáde ilé yìí tẹ́ bá kọ́ kòkò ní ilé tẹ́ bá rà kò ní evidence ni torí pé torí donation ẹ wá di ẹranko ọmọ àfàdọmọ ọ̀tá ọmọ pásítọ̀ dọmọ ọ̀tá torí àti bí àti mú ẹ̀kọ́ wo lẹ̀ ń kọ́ wọn. àwọn ọmọ bàbá yìí wọ́n wà lórí TikTok mi tí wọ́n wà lórí TikTok àwọn ọmọ adélakùn bí ọ̀lẹ́rẹ́ wọn kọ́ máa búyàn kiri ẹ pé bàbá wọn kọ́ wọn dáadáa ní jẹ́bẹ̀ wọn kọ́ èyí dáadáa gbogbo tá a dẹ̀ rí pé ọmọ àfáàṣẹ́ dáadáa bàbá wọn ti ṣèkà ní kámà ní tẹ́ bá wá wí ẹni fíùsì kí ni fíùsì ní ṣe pẹ̀lú yín nínú oríire tẹ́ fẹ́ ṣe kí ni fíùsì ní ṣe pẹ̀lú yín ẹ̀rí kí n wo ṣe kí n máa ṣe ṣáàtìrì kí n máa wo ya kí n máa wo pé kí ló kàn mí bíyàn kan wá wó ibi tí ní orúkọ Ọlọ́run dẹ̀ ti bùkún mi ó ti dá mi láre ayé àwọn ọmọ mi kò pa mí lẹ́kún that is why I travel every second week I travel out to enjoy myself ọmọlẹ́bí yẹn ẹni tí ò tí kú tí màá dánwò tó máa pa ọ́ bàbá yìí ń bu ọmọ yìí síta náà ni pé kó má mọ̀ pé òun bí agánigàn lọ́mọ ẹ̀ lè ti tú láṣọ síta ká wá wù ẹ mọ̀ fàyín lọ́lọ́run lọ́wọ́ bàbá ẹ kún fún àdúrà yìí gidigidi ẹ wá iná lé wọn lórí ẹ fọmọ dààmú wọn ẹ fọmọ pa wọn lẹ́kún ẹ ṣe mo dúpẹ́ it's me your girl God is a mate. ẹ̀yà ọ̀pọ̀ fàdáṣà mi. Esther tó kún máa bọ̀ lẹ́yìn ẹ máa sọ pé torí pé mi ì tí ì rẹ̀ tó láyà bí ìbọn bíi tèmi lórí social media ẹ mọ̀ pé kó má bà á bú yín ṣèbí búbú mọ́ ń lẹ̀ mọ́yàn ni ebi lábẹ́ kíbọ̀ọ̀dù ni kó fúláwà bá mi my address is open on Google wọ́n búyàn orí ọ̀dà lórí burúkú kí tí ó ń búyàn ní ẹ̀bẹ́ nu yín ni ẹ̀yin lẹ́lẹ́ nu yín
but n tẹ́ ṣe fún bàbá yìí àdánwò àdébá àwọn ọmọ yín ó dàbọ̀. Ire o, God bless everyone. Thanks for joining by. God bless. Ẹ ṣé gan jàre ẹ̀yin tí YouTube ẹ má bínú. Tó bá ní wọ́n gba tap ṣe $6 fún 3 hours. Wọ́n á nítorí tap wọ́n ṣe ń ṣe kinní. Ṣé ẹ rí láyé yìí bí ì tí ì rí ẹni tó fẹ́ dàbí mi lórí social media. Akílágbágbájá má bàa bú mi kọ́ má gan fáìtì. Iṣẹ́ Ọlọ́run kan mo ti ṣe ibi tọ́lọ́run ṣe ń bùkún mi nìyẹn. Inú Ọlọ́run dùn sí tí mo ṣe tán ní ìsìn. Mi ì gbowó lórí Facebook, mi ì gbowó bí kankan. Lọ́nà mi ṣe ń là, àwọn ọmọ mi rí ìṣẹ́gun, mo rí ìṣẹ́gun. Bàbá yẹn kò sí ọ̀rọ̀ tákì mi ò sọ pé bàbá ó ṣì ẹ́ túlẹ̀. Mo dẹ̀ káwọ́ lérí bẹ́ẹ̀ tó pé mo ti dàgbà, mo ti léwó orí ni. You can never see me picking on an individual. No. Kì í sọ pé mo fẹ́ mọ́ tẹ̀dọ́lá, mo fẹ́ bú o, mo fẹ́ mú kíní. Olóṣèlú àtọ̀ba àkàwọ́ mi wọ́n wà. Torí pé àwọn gan ò ní má sì fún ara ìlú. Kí ló dé gan-an? Kẹ́ má bàa gan fight. Ṣọpọ́n gan fight ó dún owó àpò mi kù ní. Àbúdé mo ní àlàáfíà jù yín gan lọ. Iná ara òjò mi náà ẹ̀mí òjò mi. I love you for joining me on YouTube. It's me, your girl, Dr. Hermit Goddess Esabod.